TV ojú wa tó lé ojú wa tó kó. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńláyé bí tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ wò wá. Mo tún kí yín káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí. Mr. Ola Mike, gẹ́gẹ́ bí ìṣe wọn tún ti dé o pẹ̀lú nǹkan tuntun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n rí pé lórí ìkànnì yìí nǹkan tuntun, latest information, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá làwa gbé dání tàdé ń sọ lórí ẹ̀. Now, Mr. Ola Mike ti wá dé, wọ́n tún gbìyànjú bí wọ́n ṣe máa ń ṣe from time to time láti sísọ lójú àwọn nǹkan kan, láti yànnàná àwọn nǹkan kan, láti tú àṣírí àwọn nǹkan kan, láti káwọn nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀ kó lè yé wa kẹ́ ẹ lè mọ̀ wípé ibi adé dúró báyìí àsìkò tó gbẹlẹ́ngẹ́ tí gbogbo agbúdẹ̀ gbọ́dọ̀ ṣe kíni tá a gbọ́dọ̀ dúró tán ni. Mi nígbà wá lákòókò gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin màmá mo kí yín, bákan náà ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ mo kí ẹ̀yin náà, kẹ́ wá lè mọ gbádùn wa sí ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn. Ẹ má gbàgbé láti tẹ subscribe button, bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán ẹ̀rí kíní kan wájú ẹ̀ báyìí, ìyẹn náà dàbí agogo, ẹ tẹ̀ sí notification bell náà ń pè, ìyẹn ní ìmọ̀ta yẹn lólobó lóòrèkóòrè láti lè jẹ́ kẹ́ máa rí àwọn ètò wa bàbá ṣe ń ṣe live tàbí àwọn fídíò tàbá fi sórí ìkànnì wa. Ẹ̀yin lẹni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ mọ̀ bàbá ṣe ń jù síbẹ̀. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n pe Mr. Ola Mike wọlé kẹtùn wa Gbo Tuntun. Ó yá, Mr. Ola Mike. Mo come across àwọn fọ́nrán kan lẹ́nujọ́ mẹ́ta tí àáfàá kan ṣe tó ń sọ̀rọ̀ tó ń bu ẹnu àtẹ́ lu àwa ọmọ Yorùbá àti ìdí tí Yorùbá ò fi lè ní ìlọsíwájú. Ó ní èdè Yorùbá tá ń pariwo àtòun tá ń sọ yẹn pé kò dáa fún sáyẹ́ǹsì. Èmi ò mọ bí táwọn ti lọ léèwé o, mi ò mẹ̀kọ́ tí wọ́n kọ́ o, torí gbogbo orílẹ̀-èdè tí àáfàá yìí tí wọ́n wá ń dárúkọ wípé kán wò wọ́n náà wọ́n tẹ̀síwájú wípé èdè tí wọ́n sì ni wọ́n lò, kò sóhunkóhun tó sọ fún wa pé èdè wọn ó wà established in science. Èdè oníkálukú ara nǹkan tá à ń sọ nìyẹn, òun ló yẹ ká máa fi ṣe àgbékalẹ̀ nǹkan wa, òun ló yẹ ká máa fi kọ́ ara wa. Tá a bá fi kọ́ra wa, tá a fi ń ṣe àgbékalẹ̀ nǹkan wa, òun náà ló aráyé gbogbo aráyé máa gbà lọ́wọ́ wa tí nǹkan tá a gbé kalẹ̀ tó bá ti dáa. Tí nǹkan tá a gbé kalẹ̀ tó bá ti dáa, gbogbo aráyé àgbà. Bẹ́ẹ̀ ni, ṣé mi gbọ́ German ni, àmọ́ tán bá ṣe nǹkan láti Germany wọ́n ó fi èdè German wọ́n á fi kọ instruction ẹ̀. Ìgbà tó yá gan tó júlà ni wọ́n sọ di pé ẹja bá wọn translate ẹ̀ ní English, ẹja translate ẹ̀ ní French. Ṣé wá ráwọn èdè tí wọ́n translate ẹ̀ sí yẹn wọ́n ṣe nítorí pé wọ́n rí pé àwọn èèyàn tó wá láti bẹ̀, àwọn ẹ̀yà tó wá láti bẹ̀ wọ́n ṣe pàtàkì. Àwọn sì ni wọ́n wà lára àwọn tó ń ra nǹkan yẹn lọ́wọ́ àwọn. Táwọn bá wá ṣe kí wọ́n gbọ́ èdè àti instruction táwọn kọ, ó ṣeé ṣe kán má rà á mọ́, kán lọ máa rà á níbòmíì àbí lọ́wọ́ ẹlòmíì tí ó ṣàlàyé tí ó fi yé wọn yégé, nítorí kán wá lè mú wọn, kán lè máa rí owó wọn gbà láti máa fi ṣe ọrọ̀ ajé tiwọn. Wọ́n ní láti kọ́ lédè wọn nítorí pé wọ́n realize pé this language, these people, they are a force to reckon with because we are going to benefit a lot from them. But when you don't value what you have, then people will call you trash. Níjọ́ kínní àná, Trump pe ìlú yẹn lórúkọ kan, ó ní shit hole country. Ọ̀pọ̀lọpọ̀ wa lágbára ta la bínú. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn ṣó parọ́ ni, ṣó parọ́, sórúkọ tó pè wá, ṣó nǹkan là ń jẹ́. Kì í ṣe Yorùbá ni mò ń sọ o, sórúkọ tó pè wọ́n lábúlé mú wọn lẹ́rú, ṣé kìí ṣe orúkọ wọn, ṣé kìí ṣe orúkọ tí wọ́n ń jẹ́. Ẹ wo mò ń bọ̀, mi ò tí ì dé, màá sáré ṣàlàyé àwọn nǹkan kan fún wa lénìí ní ráńpẹ́ láì fàkókò ṣòfò. Àmọ́ ọ̀la gangan ni lálá olú tí kùtùkù òwú gbọ̀ngbọ̀ aṣọ lọ́la láṣẹ Èdùmàrè, kọ́ba mi Èdùmàrè kó dẹ̀mí sí kí gbogbo àká tún pàdé. Lóòótọ́ ni mo mọ̀ pé àwọn kan sọ pé ṣáwa wa jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ísírẹ́lì, pé à ń tanra wa jẹ, ṣùgbọ́n bíkún ló lóko bí pàkúté ni, tó bá dìgbà náà láṣẹ Èdùmàrè ojú gbogbo ní òrì. Mo kọ́kọ́ fẹ́ rán wa létí, ṣé mọ̀ pé bí ìgbà díẹ̀ sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n máa ń sọ àwọn nǹkan kan bí àfojúsùn, bí ìgbà tí èèyàn ń sọ nǹkan tí èèyàn rí, yálà wọ́n pera wọn ní wòlíì, wọ́n pera wọn ní wòlíì,
yálà wọ́n ríran wọn ríran, àmọ́ oríṣiríṣi ọ̀rọ̀ ni oníkálukú ń ṣàgbékalẹ̀ tí wọ́n ń sọ. Nígbà náà lọ́hùn, èmi náà rántí gbà pé èmi náà ń kọ irú àwọn ẹsẹ̀ bíbélì tí mo kọ yìí pé a ti sọ nínú bíbélì wípé Olúwa ní tó bá di àkókò kan òun ó ṣe báyìí. Nígbà yẹn àwọn àpẹẹrẹ kan ń fi ara hàn pé bó tiẹ̀ jẹ́ pé àwa ń fo ọgbọ́n orí tiwa gbé gẹ́gẹ́ bí ọmọdé, àmọ́ Ọlọ́run fi ẹsẹ̀ bíbélì yẹn sí mi lọ́kàn pé kí n lọ wò ó. Mo wá wò ó, mo kà á, ó dẹ́rù bà mí, ó yà mí lẹ́nu. Ṣùgbọ́n mo sì tún ń rò ó gẹ́gẹ́ bí ọmọdé tèmi pé bóyá mi mò ń rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹnu mo lè fi sọ fún yín lénìí pé ìlérí nínú ẹsẹ̀ bíbélì nínú Acts 2:17 yìí tí a kọ síbẹ̀ yìí, ó ti ń ṣẹ lórí àwa ọmọ Yorùbá tipẹ́ àkànmọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nínú ìrìn àjò yìí tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ jáde lẹ́nu, wọ́n rò pé àwọn làwọn ń sọ̀rọ̀, wọn ò mọ̀ pé Olúwa ló ń gbẹnu wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ tí wọn ò mọ̀ pé ìran làwọn rí tí àwọn ń sọ jáde. Ọ̀tọ̀ ní ayé tí àwọn wòlíì àbáwọn tá a mọ̀ sí ẹni Ọlọ́run tó jẹ́ pé títí wọn ò yà wá lẹ́nu. A ti mọ̀ pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn pé gbogbo gbà. A mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé tán bá jáde tán bá sọ̀rọ̀, a mọ̀ pé à ń bà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, a mọ̀ àwọn àfáà náà bẹ́ẹ̀. Àmọ́ ohun tó jẹ́ ìyàlẹ́nu ni àwọn tí ì ṣe wòlíì, tí ì ṣe àfáà, tí wọ́n jẹ́ ọmọdé tó tẹ̀ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa, a jẹ́ àwọn tí àwọn kan ń fojú wò bí ẹni tí kò níkan ṣe, bí oníjàgídíjàgan, tí Ọlọ́run wá mọ̀ tó ń fi àwọn nǹkan kan hàn wá. Táwa kan ń sọ̀rọ̀ lẹ́nu tó sì wá di pé lọ́jọ́ òní Ọlọ́run wá ń jẹ́wọ́ agbára ẹ̀ pé ẹ lè má mọ̀, èmi ni mò ń gbẹnu yín sọ̀rọ̀, èmi ni mò ń sọ̀rọ̀ jáde lẹ́nu yín. Ṣé mọ̀ pé ohun tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí pariwo ní ọ̀sẹ̀ tí yóò parí lọ́la ẹ̀, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ló ti sọ sẹ́yìn pé ọmọ Yorùbá ó ṣeé ṣe kí ọ̀rọ̀ kó bá ibi tá à ń sọ yìí, wípé ó ṣeé ṣe kó bá bẹ́ẹ̀ yọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Fẹ́yìn tẹ́ ẹ bá rántí àti sọ dáadáa pé tó bá débì kan tí wọ́n bá rójútùú mọ́ àbí tí wọ́n mọ tí à ń ṣe mọ́, ó ṣeé ṣe kírú nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n sì tún wá ṣe kí ni, wọ́n gbẹ̀yìn aṣọ jáde pé àwọn ò mọ ohun tó ṣẹlẹ̀. Bó jẹ́ bẹ́ẹ̀ bí ò jẹ́ bẹ́ẹ̀, bó rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, ẹnu ẹ̀ la wà. Ṣùgbọ́n ẹ má gbàgbé bí mo ṣe sọ pé ètò talẹ̀ nítorí pé mo kàn tí ní màá jáde ni, bí ò ṣe bẹ́ẹ̀ ni mi bá má jáde rárá. Ọ̀la gangan lápàdé ta lọ́rọ̀ tó jọjú tó ṣe pàtàkì tí màá ṣe fi àwọn nǹkan kan hàn wá. A ṣàpẹẹrẹ àwọn nǹkan kan, kódà tí a bá rí àwọn tí Ọlọ́run ti fi sí lọ́kàn, tí Ọlọ́run ti fún lẹ́bùn, ó lè jẹ́ ọ̀la ni wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe àwọn àgbékalẹ̀ nǹkan kan tó jẹ́ pé ní ọjọ́ iwájú àbí wọ́n ti ń ṣe, ó ṣeé ṣe kémi máa mọ̀, wọ́n lè ti máa ṣe lọ́wọ́ tó jẹ́ pé lọ́jọ́ iwájú ọmọ Yorùbá á di nǹkan àmúyangàn wa, á dohun tí gbogbo àgbáyé wọ́n mọ̀ bẹ́rí fún wa, wọ́n mọ̀ wárìrì. Èmi kọ́ ni mo ní ọgbọ́n, èmi kọ́ ni mo ní òye, kódà mo tún ti gbọ́ ẹnu ara àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí èmi fẹ́ràn kí n máa tẹ́tí sí. Ṣé wọn pé mo máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà pé èmi ń kẹ́kọ̀ọ́ kiri ni, èmi ò yẹn nìkan kan lọ́tàá, mi ò bẹ́ nìkan kan jà. Kódà kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ bú mi, kó máa sọ nǹkan, mo lè wá wò ẹ̀. Ohun tí èmi ò bá fi kọ́gbọ́n nínú ohun tó ń sọ ni mo fẹ́ wá mú, kì í ṣe èébú tó ń bú mi àbí ìjà tó ń jà, òun kọ́ ló jẹ mí lógún. Ọgbọ́n tèmi ò bá kọ́ lára ẹ̀ ni. Mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu olóògbé Olúgbénga Adébóyè ìgbà kan, ṣé wọn pé àwọn fẹ́ràn kan mọ dẹ́rìn pààyàn, àmọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn bó ṣe ń dẹ́rìn pààyàn yẹn, ẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò sóhun tí Ọlọ́run ọba mi dá tí ò wúlò, pé kódà ohun tó dá gan tí gbogbo èèyàn nígbàgbọ́ pé kò dá, ó dá nítorí nǹkan kan ni, pé ó lè jẹ́ torí nǹkan tó ṣe dá náà ní nǹkan táwọn èèyàn ń sọ yẹn pé ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ bóyá ẹnìkan ayé ẹ̀ rí rúdurùdu rédèrèdè tó dàbí àfọwọ́fà. Ó ní táwọn èèyàn bá wá ń tọ́ka sí tán bá fi ń ṣàpẹẹrẹ pé ohun táwọn sọ fún ẹ ó jẹ́ 30, àbí wọn náà fẹ́ jẹ́ káyé ẹ̀ rí bíi ti lágbájá.
ó ti yé yín bẹ́ẹ̀ yẹn ṣé rí i pé wọ́n ti ṣe nǹkan kan wọ́n fẹ́ nìyẹn ṣe àpẹẹrẹ fún ẹni tó ń bá wí kó lè gbọ́ kó lè yé ó ló lè jẹ́ torí ìdí tó ṣe rí bẹ́ẹ̀ fẹ́ nìyẹn pé Ọlọ́run ṣẹ̀dá ẹ̀ nítorí pé kán máa fi ṣàpẹẹrẹ fún ẹni tó bá tún fẹ́ ṣe kíni tó fẹ́ ṣe ẹsẹ̀ gbé ó ṣeé ṣe alẹ́ wo pé irú ọ̀rọ̀ wo nìyẹn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èmi mú ọgbọ́n jáde ńbẹ̀ pé làákàyè wà nú ẹ̀ pé kò sóhun tí Ọlọ́run ọba Elédùmarè dá tí ò wúlò fún nǹkan kan ẹ wá jẹ́ àtẹ̀síwájú lónìí mo máa ń tẹnu mọ́ kinní kan mo máa ń sọ̀rọ̀ yìí pé there should be an element of surprise gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí ó yìí fi gbogbo bó ṣe tó àti bó ṣe mọ ó yìí fi hàn yàn èèyàn máa ń ní nǹkan kan èèyàn máa ń níbì kan téèyàn kù sí téèyàn fi pamọ́ ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti wo ìtàn kan bó tẹ̀ jẹ́ pé èmi mọ̀ pé bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ kọ́ ni wọ́n ṣe ṣe eré yẹn tí wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ eré tí àwọn tán náà wọ́n ń ṣeré Yorùbá ìtàn ṣe fún wa ọ̀pọ̀lọpọ̀ àfikún tiwọn ló pọ̀ ńbẹ̀ kì í ṣe bí ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀ gangan nígbà tí wọ́n ń ṣe ìtàn Àgbẹ̀kọ̀yà tí wọ́n wá ń ṣe bí wọ́n ṣe mú bàbá tó jẹ́ olórí àwọn Àgbẹ̀kọ̀yà tó jẹ́ akọni wọn gangan wọ́n ṣe níṣe pé bàbá yìí ó padà finú tán arẹwà obìnrin tó gbé sílé tí ó mọ̀ pé ọlọ́pàá tí wọ́n rán kó wá sálámí ni ipe arẹwà obìnrin tó fọ inú tán yìí ló wá sọ gbogbo àṣírí àti gbogbo agbára fún tó lọ bà gbogbo agbára tó ń lò tó fi ń wọnú túbú tó fi lọ ń kó àwọn Àgbẹ̀kọ̀yà tán bá kó sínú túbú jáde tí ò sẹ́ni tó ń rí tí ò sẹ́ni tó mọ ibi tí wọ́n ń gbà tí wọ́n mọ bó ṣe ń jáde èmi nígbàgbọ́ pé kì í ṣe pé bó ṣe rí gangan náà ṣe ṣeré ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni mò ń lọ mo fi ń ṣe àpẹẹrẹ fún wa ni ara ìdí tó fi dáa kéèyàn máa ní element of surprise nìyẹn ara ìdí nìyẹn tó fi jẹ́ pé kò bá jẹ́nu Bíbélì ló ti kà kò bá jẹ́nu Kùránì kò bá jẹ́nu odù Ifá ni wọ́n ti sọ pé alágbára kan wà ń gbà kan wọ́n fún ní ìkìlọ̀ wípé níwọ̀nba ìgbà tó o bá ti ṣe àwọn nǹkan kan báyìí aburú kankan ò lè ṣẹlẹ̀ tán tún wá ń sọ fún wa pé àmọ́ ó padà lọ ṣe kí ni bóyá torí obìnrin àbí torí nǹkan kan tó ń fẹ́ ó wá lọ ṣe báyìí ó wá sọ àṣírí nǹkan kan wá ṣẹlẹ̀ sí tí ò dáa wọ́n fẹ́ ká tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni mo fẹ́ràn kí n máa fi ìtàn Samson akọni nínú Bíbélì mo fẹ́ràn kí n máa fi ṣe àpẹẹrẹ ẹ wo irú Samson náà ẹ wo bó ṣe lágbára tó ẹ wo ìkìlọ̀ tó ti bá ìbí ẹ̀ bá ṣe bí bá ṣe dá wáyé ẹ wo ìkìlọ̀ tó ti bá wá pé abẹ́ ò gbọ́dọ̀ kàn lórí níwọ̀nba ìgbà tí abẹ́ ò bá ti kàn lórí gbogbo ọ̀tá tó wù kó ní yóò mọ ṣẹ́gun ni ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sẹ́ni tó mọ̀ àfàwọn òbí ẹ̀ àṣìṣe ò wá látọwọ́ àwọn òbí ẹ̀ kò wá látọwọ́ ẹnikẹ́ni Samson fúnra rẹ̀ ló torí ìfẹ́ àníjù sí arẹwà obìnrin tó gbé ilé ayé ara ẹ̀ àtàṣírí ara ẹ̀ tó gbé lé obìnrin náà lọ́wọ́ tí obìnrin náà fi fún ọ̀tá kódà Ọlọ́run tún ràn lọ́wọ́ gan Ọlọ́run fún ní ọgbọ́n tó jẹ́ pé ní ìgbà àkọ́kọ́ ó dán obìnrin yẹn wò ó rí i pé yóò dalẹ̀ òun ní ìgbà ìkejì ó dán wò ó rí i pé ó tún dalẹ̀ òun yóò mọ yàyàn lẹ́nu pé kí ló dé tó tún ṣe nígbà ẹlẹ́ẹ̀kẹta tó wá sọ tòótọ́ fún gbogbo bó ṣe wù kó jẹ́ ó ti ṣe lákọ̀ọ́kọ́ ó ṣe lẹ́ẹ̀kejì ó yẹ kó o ti mọ̀ pé ó ní nǹkan kan tó fẹ́ mú jáde ńbẹ̀ tí ó sì pa ẹ́ lára ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ohun tí ó padà ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀ bó tiẹ̀ jẹ́ pé ó padà ṣẹ́gun àwọn ọ̀tá ẹ̀ ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ ó bá lọ ṣé ohun tí mò ń sọ yé wa àmọ́ gbogbo eléyìí kọ́ la fẹ́ lò lénìí mo kàn fi ń ṣe àlàyé lẹ̀ ìdí tó fi dáa kéèyàn máa níbi tí èèyàn kù sí kéèyàn má máa kó don't put all your cards on the table. Don't put all your cards on the table. Leave something somewhere. At least something you can fall back to that people don't know about you, that people don't understand. Don't just come out and start showing people or telling people that you want to do this, you are going to do this, this is that, I've done this, I've done that. No. Àti pàápàá jùlọ mo ń ṣe eléyìí tí mo ń ṣe lálẹ́ nítorí ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí bá a ṣe ń gbọ́ pé wọ́n ń lọ káàkiri wọ́n ti ń mú àwọn èèyàn wa kọ̀ọ̀kan nítorí pé wọ́n ń wọ aṣọ Yorùbá nation àbí wọ́n jókòó wọ́n ṣèpàdé níbì kan wọ́n wá ń ṣe fàájì wọ́n lọ ń kó wọn ó kún ara ìdí tí mo fi fẹ́ sọ eléyìí. Ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́
ó kún ara ìdí tí mo fi fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ yìí. Lẹ́nujọ́ mẹ́ta mò ń rí àwọn fọ́nrán kan tí àwọn èèyàn kan ń pín. Wọ́n ní ọmọ bàbá Ọbásanjọ́, wọ́n ní ó ní gbogbo ohun tó bá gbà lòun ó fi dáàbò bo olóyè Sunday Igboho Adéyẹmọ. Ìgbà tí mo rí, mo ní Ọlọ́run á jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á fún wọn lágbára láti lè ṣe ohun tí wọ́n ní wọ́n sọ yẹn. Èmi ò mọ̀ bóyá wọ́n sọ bẹ́ẹ̀, bóyá wọ́n sọ bẹ́ẹ̀, ò bọ̀ agbọ́pọ́n sọ bẹ́ẹ̀. Mo lọ́lọ́run á jẹ́ wọn lè ṣe. Mo ní a jẹ́ pé ara ohun tí Ọlọ́run sì dẹ́mi bàbá wọn sí pé kó ṣe kó tó lọ tí ò ṣe, bóyá Ọlọ́run ti move on, Ọlọ́run ti choose ẹlòmíì tí ó ṣe nìyẹn. A mọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń gbà míì. Mo ní ká sì máa wò ó gẹ́gẹ́ bí orúkọ olóògbé Moshood Abiola. Mo ní ká sì máa wò ó ká wo ibi tí ó já sí, ká mọ̀ fẹ̀mí tọ́, ká mọ̀ fẹ̀mí bá lọ. Síbẹ̀síbẹ̀ mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo ní bàbá yìí Olúṣẹ́gun Ọbásanjọ́, mo ní àìmọye ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò dáa ni wọ́n ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Pàápàá jùlọ wọ́n kún àwọn tó sún ilẹ̀ Yorùbá dé ibi tí ilẹ̀ Yorùbá dé lénìí. Mo ní yóò sì ti dẹrùn jù, mo ti sọ gbogbo eléyìí tipẹ́tipẹ́. Mo ní kò bá ti dẹrùn jù wípé ká ní bàbá ilé jáde kó kàn sọ tòótọ́, kó sì ṣe bó ṣe kó ṣe, kó sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń wà. Wípé kódà kò ní mú wàhálà dání, kò ní mú làálàá kan dání. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ bí bàbá yẹn ṣe bó ṣe gbópọn tó, òun lẹ́ ṣe rí pé bí olóyè Bọ́lá Ahmed Tinubu bó ṣe lóun lágídí tó lóun lówó tó ní kò sóhun tóun ò lè ṣe. Ó rìn dáàrin kan, wọ́n sọ fún pé ó gbọ́dọ̀ lọ sọ́dọ̀ bàbá yẹn. Ń pé gbogbo ohun tó wù kó mọ ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ lọ sọ́dọ̀ bàbá yẹn. Wọ́n gbọ́dọ̀ lọ yanjú aáwọ̀ tó wà láàrin wọn. Nítorí pé ó ti rìn débẹ̀ ni, ó ti wádìí débẹ̀, wọ́n sọ fún ni, kì í ṣe pé dídùn inú ẹ̀ ló fi lọ ṣe. Tóhun tí mò ń sọ bá yé wa. Ìyẹn ń fi hàn yín irú èèyàn tí bàbá yẹn jẹ́ àti ipò tó wà. Kì í ṣe pé bá rí bàbá yẹn àbí bí ò bá dá sí pé a lè ṣe nǹkan tá a ṣe o, àbá ní lọ bí tá a lọ, nítorí pé Ọlọ́run ló ń rìnrìn àjò yìí. Ohun tó kàn wá ń bẹ̀ ni pé tí bàbá yẹn bá dá sí, tó bá sọ bí gbogbo wa bọ́pọ̀lọpọ̀ wa ṣe ń sọ ẹ̀, ọjọ́ tó bá sọ yẹn ni gbogbo àgbáyé ti mọ̀ pé wàhálà dé, wàhálà bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo wọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó hàn sí bàbá yẹn, ó wà lọ́wọ́ bàbá yẹn. Bàbá yẹn mọ bó ṣe ń lọ, wọ́n jọ ń pa, wọ́n jọ ń kún ni, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ ni. Ẹ wá jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ bàbá. Nǹkan tí wọ́n ń pè ní element of surprise, ìdí tí èèyàn ò fi ń sọ gbogbo nǹkan tí èèyàn ó ṣe síta, ìdí tí èèyàn ò fi ń kó gbogbo agbára ẹ̀ síta, àti ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ agbófinró, yálà ọlọ́pàá ni ẹni o, sójà agbébọn torí ilẹ̀ níwọ ni o, tójú òfurufú ni ẹni o, torí omi ni o, tó jẹ́ ọmọ Yorùbá. Ìkìlọ̀ fún yín, ìdí tí ẹ fi ní láti jẹ́ kí ọpọlọ yín kó jí ní wákàtí, tí ẹ ó sì jẹ́ kí orí yín pé, tí ẹ ó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, tí ẹ ò ní yọ àwọn ọmọ Yorùbá lẹ́nu, tí ẹ ò ní lé wọn pa, tí ẹ ò ní lé wọn mú káàkiri mọ́, tí ẹ ò ní máa mú wọn fọ́tá láti máa pa wọn lára. Ẹ kẹ́kọ̀ọ́. Ó ṣeé ṣe ẹ lè ti rí fọ́nrán yìí, ẹ lè ti gbọ́, ẹ lè ti wò ó, ṣùgbọ́n kẹ́ ẹ ṣì máa wò pé iṣẹ́ wa là ń ṣe náà. Ṣé ẹ̀yin nìkan lẹ wà ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà? Ẹ jókòó, ẹ bìra yín léèrè. Àwọn ẹ̀yà tó kù tí àwọn ọmọ wọn àbí àwọn èèyàn kan lágbègbè wọn tán bá ṣe láburú, tán bá ní kán lọ mú wọn wá, tí wọ́n bá rán ọmọ náà wọn síná, ẹ ṣàkíyèsí pé wọn kì í mú wọn jáde. Ẹ ṣàkíyèsí pé ọ̀rọ̀ yẹn ò ní lójútùú. Kódà ẹ̀yà Ìgbò, kó tó di pé aburú bẹ̀rẹ̀ sí ṣe wọ́n nílẹ̀ Ìgbò, ìgbà tí àwọn kan nínú àwọn tán pè lólórí àti àwọn gómìnà wọn tí wọ́n darapọ̀ mọ́ àwọn ìjọba láti ilẹ̀ Haúsá, tí wọ́n darapọ̀ pé ó dáa ẹja jọ ṣe, òun ni wọ́n tó bẹ̀rẹ̀ sí pa wọ́n lára, ni wọ́n tó bẹ̀rẹ̀ sí mú wọn. Kódà títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yà Ìgbò, wọ́n bá wọn kópa nínú ọṣẹ́ tí wọ́n ń ṣe fún àwọn ẹ̀yà Ìgbò yẹn. Wọ́n máa wá ọ̀nà, yálà bí wọ́n ṣe ti sọ fún àwọn èèyàn wọn pé wọ́n ń bọ̀ wá bá yín níbi tẹ́ ẹ wà yẹn o,
àti mọ̀ pé wà ń bí báyìí wọ́n ń bọ̀ wá bá yín o bẹ́ẹ̀ náà la Haúsá Fúlàní bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe fún ẹ̀yà wọn èyí tó kàn máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ìgbà lélẹ̀ tí ò sí láì fi ń bẹ́ẹ̀ nítorí pé ta bá ní ká sọ tòótọ́ ká ṣe bó ṣe yẹ iṣẹ́ yín lẹ̀ ń ṣe àmọ́ ńgbà tẹ́ rí i pé àìṣe ẹ̀yà kan àìṣe ìkànkan náà wọ́n fi tipá dà wá pọ̀ ni àwọn tó kù wọ́n ń tọ́jú ẹ̀yà wọn ó ṣe wá jẹ́ ẹ̀yà Yorùbá àwa nìkan la ní a fẹ́ kú sórí òótọ́ a fẹ́ máa fìyà jẹ ọmọ ìyá wa nígbà tí àwọn tó kù tí wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé tó bá dọ́dọ̀ tiwọn tó bá kan ti tiwọn ohun tá a dẹ̀ ń sọ yìí náà ó ń kan ẹ̀yin náà nínú iṣẹ́ tí oníkálukú yín tẹ̀yàn láàyò tẹ̀ ń ṣe nítorí tí ẹ̀yà tiwọn tó bá ṣàṣemáṣe tó bá dáràn lẹ́nu iṣẹ́ wọn á dọwọ́ bò mọ́lẹ̀ wọn á gbé pamọ́ wọn á wá bí ò ṣe ní jìyà ẹ̀ṣẹ̀ wọn á wá bí wọn á ṣe parẹ́ mọ́lẹ̀ àmọ́ tó bá jẹ́ kan nínú yín ni kíákíá lọ́gán ni wọ́n ó gbé ni wọ́n nìkan lọ ṣe ohun tó bá tó àti ohun tó bá yẹ fún un ṣé mo parọ́ àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ rí gbogbo eléyìí rò ẹ ronú sí gbogbo eléyìí ẹ sì dúró sídìí pé èsìsì yín ó fẹ́ kú sójú ọtí máa fi fọ́nrán kan hàn wá gbogbo àjọ wò ohun tó ṣẹlẹ̀ ní odi fún àwa tí a bá ti gbọ́njú tí a gbọ́ tí a mọ̀ àbí tá a ti ń gbọ́ ṣé wọn pé odidi ìlú ńlá kan ni ìgbà tí ìṣẹ̀lẹ̀ kò bá bí ìgbà tí wọ́n jẹ ìlú yẹn run ńgbà náà tí wọ́n pa run ni Ọbásanjọ́ ló wà lórí ààrẹ ńgbà náà lára àwọn tó jẹ́ ọ̀gá ológun tí ìṣẹ̀lẹ̀ ẹnìkan gbòógì tó jẹ́ pé òun gan ló kó àwọn ọmọ ogun orí ilẹ̀ àwọn sójà sòdí lọ sí operation yẹn nínú ìwé tó kọ àtòun tó sọ jáde lẹ́nu òun lohun tí mo fẹ́ fi hàn wáyé nítorí láìpẹ́ láì jìnnà wọ́n bi alàgbà Olúṣẹ́gun Ọbásanjọ́ pé nígbà tẹ́ ẹ̀ ń ṣèjọba ṣó tẹ́ ní nǹkan kan tẹ́ ẹ ṣe tí ẹ regret tẹ́ rò pé ẹ bá má ti ṣe bẹ́ẹ̀ ó ní kò sí àwọn abéèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ó lóhun tó sọ ohun tó sọ èmi àti yín àjọ wò àjọ gbọ́ nínú ẹ̀ mo fẹ́ ká di àwọn kókó nǹkan kan mú tí wọ́n sọ jáde nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ àwọn èèyàn mi ò kì í fi ara balẹ̀ wọn kì í ní àgbọ́yé wọn á kàn máa rò pé gbogbo nǹkan lágídí agídí dáa lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n ọgbọ́n ó ju agbára lọ mo tún tẹnumọ́ láṣálẹ̀ yìí ọgbọ́n yẹn ni Fúlàní lò fún wa títí tí wọ́n fi wọlé sí wa lára tán àwa sì ń fojú Fúlàní tí ò gbọ́n Fúlàní tí ì wẹ̀ tí wọ́n gbé pọ́npọ́ kọ́rùn tí wọ́n mọ̀ da màálù kiri ládùúgbò àti ní ẹ̀bẹ̀ bá oko tá a mọ̀ láyé jọ̀hún táwọn ìyàwó wọn mọ̀ kiri wàrà ojú yẹn làwa sì ń wò àmọ́ pé Fúlàní wọ́n ti kọ́ bá a ṣe ń jagun wọ́n ti mọ gbogbo ohun tó yẹ kán mọ̀ wọ́n kàwé ṣùgbọ́n wọ́n ka nǹkan tán lè fi gbalẹ̀ onílẹ̀ wọ́n ka nǹkan tán lè fi gba agbára wọ́n ka nǹkan tán fi lè kó gbogbo èèyàn gbogbo ẹ̀yà tó kù tán fi lè kó wọn sábẹ́ wọ́n mọ̀ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù ẹni tó lẹ́rù náà ló lẹ́rú ọ̀nà táwọn ń gbà operate ní wọ́n bá yín jà síwèé ìgbà tí agbára dọ́wọ́ wọn sìn ìwé tẹ́lẹ̀ ń kà yẹn gan sìn ṣọ́njẹ́ káwọn ọmọ yín kà mọ́ ni ṣáwọn ọmọ yín ríbi kà mọ́ ni àwọn ọmọ yín gan ò ríbi kàwé mọ́ sìn nítorí pé àwọn ti gbọ́n wọ́n ti lọ síbi tí agbára wà wọ́n fi ra wọn sáàyè agbára àwọn á ń dí àwọn ọmọ yín pé ṣebí ẹ̀kọ́ tẹ́ ń kọ́ tẹ́lẹ̀ mọ̀ òun gan ló tún fún yín gbòyà tẹ́ ń gbó wa lẹ́nu nígbà tá a bá jẹ́ kẹ́tẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ tí ò sí kankan mọ́ tá a bá sọ gbogbo yín di ọ̀rá ìsà tá a sọ gbogbo yín dọmọ ghetto tá a sọ gbogbo yín di apààyàn tó bá jẹ́ pé tó bá wá yá táwa da ọlọ́pàá sí gbòòrò pé ó yá gbogbo àwọn ọmọ apààyàn yẹn àwọn ọmọ ọ̀daràn yẹn ẹ mú ẹ lọ́mọ tì wọ́n mọ́lé ọ̀daràn ni wọ́n nísìn wọ́n mú Boko Haram wọ́n mú bandits gbogbo wọn ni wọ́n ń padà wá sọ fún yín pé àwọn ti rehabilitate wọn wọ́n á kásọ sí wọn lọ́rùn wọ́n á fún wọn lóúnjẹ wọ́n á tún release wọn pé kán mọ́ lọlé àmọ́ ńgbà tí wọ́n bá parí operation wọn yóò ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wípé bí ọmọ tiyín nílẹ̀ Yorùbá àbí ilẹ̀ Ìgbò kódà kó jí fóònù èèyàn lásán
wọ́n rí pé àwọn ba ayé ẹ̀ jẹ́ gúrúgúrú pátápátá nítorí pé ibi tí wọ́n ń bá ọṣẹ́ wọn lọ ní pé kò ní sí ẹnikẹ́ni tí ó lè yọjú tí ó lóun tiẹ̀ fẹ́ gbé gbàdìbò òun fẹ́ mọ bá wọn du ohunkóhun nígbà tán bá ti ba ayé ẹ̀ jẹ́ tí ò ní rẹ́kọ̀dù tó jáde tán sọ pé ta ni olè ẹni tí ń jí fóònù ẹni tí ń ṣe gbá tí ń ṣàwo irú eléyìí ni yóò wá jáde yóò lóun fẹ́ mọ bá wa ṣòṣèlú òun fẹ́ du òṣèlú àbí bẹ́ẹ̀ kọ́ ni òun la ṣe ń sọ fáwọn kan pé ọ̀rọ̀ pé lágbájá fẹ́ lọ tàmẹ̀dú fẹ́ lọ ẹ̀kíní fẹ́ kàn fẹ́ ṣe kíní ẹ̀ẹ́dúró náà ká kọ́kọ́ lọ ṣe kíní kan náà delay ni wọ́n ń pe gbogbo yẹn bí ìgbà téèyàn ń dára ẹ̀ dúró ni àwọn ẹni tí ní plan ohun tó ṣẹlẹ̀ bá ṣe jáde sí wọn lójijì tọ́lọ́ ń ta wá jí lójijì tọ́lọ́ ń lo àwọn èèyàn kan jí wa lọ́pọlọ dìde lójijì wọn retí wọn expect ẹ̀ kó ṣẹlẹ̀ element of surprise kan nìyẹn tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí wọn tó bá wọn lẹ́jà fú wọn retí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń ròyìn pé àwọn ọmọ Ìgbò tó láwọn fẹ́ gbòmìnira òun ló jí ọmọ Yorùbá síta rárá ẹ̀ ń ṣe àṣìṣe bàbá ńlá mistake no kódà lọ́wọ́ tá a wà nílẹ̀ tó mọ́ lẹ́ni lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn ẹ̀yà Ìgbò tẹ́ ń sọ yẹn gan wọ́n ń retí pé Yorùbá burú o tí Ọlọ́run ó bá Yorùbá ṣe tí Yorùbá bá ti yá adọ́ra gbà tán lọ báyìí àwa náà ń lọ ni ohun tí wọ́n ń dúró tán fẹ́ ṣe nìyẹn wọ́n ti rí i pé nínú kí Yorùbá gba òmìnira kí Yorùbá lọ ní òmìnira tàwọn náà wà àmọ́ wọ́n ń play double game ni kò sí lè tó kàn wá pẹ̀lú yẹn ẹ fi wọ́n lẹ̀ kò sí jàǹbẹ́ ibi táwa ń lọ àti nǹkan táwa fẹ́ ṣe òun la máa kọjú sí òun la máa tẹjú mọ́ náà fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí ẹ farabalẹ̀ ẹ tẹ́tí sáwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ kẹ́ fi rí ìhà tí àwọn ẹ̀yà tó kù tí wọ́n kọ sí àwọn èèyàn wọn nígbà tí àwọn èèyàn wọn tán bá ń fi ẹ̀hónú hàn tí wàhálà bá ń ṣẹlẹ̀ tí ìjọba bá wá kó wọn jọ pé kí wọ́n lọ mú wọn àbí kí wọ́n lọ pa wọ́n lẹ́nu mọ́ ẹ wo pa tí wọ́n ń kó kẹ́rí pé ó yàtọ̀ sí ipa tí àwọn ti wá ń kó pátápátá ó ní mo ṣe ní ohun tí mò ń sọ tí mò ń ṣe lálẹ́ yìí ó ní í ṣe pẹ̀lú àwọn agbófinró wa yálà ọlọ́pàá ni ẹni o custom ni ẹni o navy ni ẹni o air force ni ẹni o immigration ni ẹni o gbogbo wa la lè kẹ́kọ̀ọ́ nínú ohun tí mo fẹ́ fi hàn wá ẹ̀ bóyá a ṣàkíyèsí ẹ̀ tẹ́lẹ̀ torí kìí ṣe ohun tó pamọ́ ohun tó hàn tí gbogbo wa ń rí lójoojúmọ́ ni ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí wa sí ní àṣálẹ́ yìí àti pé gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé bóyá ẹ ní agbára kan àbẹ́ ní kinní kan tẹ́ sáré jáde tẹ́ máa fi gbogbo ẹ̀ hàn ohun tí olóyìnbó ń pè ní element of surprise ni pé má jẹ́ kí ọ̀tá ẹ̀ mọ bó ṣe tó má jẹ́ kó mọ bó ṣe mọ jẹ́ kó kọlù ẹ̀ ná kó tó dá ẹ̀ mọ̀ kó tó mọ irú èèyàn tó jẹ́ kó tó mọ nǹkan tó ní àti nǹkan tó ní àmọ́ gbà tí wọ́n fúnra ẹ bá ti jáde tó gbéra ẹ lé wọn lọ́wọ́ ṣé bí gbogbo nǹkan tó ní tó ló fẹ́ lò tó ló fẹ́ ṣe yìí tó bá ti lọ wọ́ ohun tí wọ́n fi dènà ẹ̀ àbí tí wọ́n jẹ́ kó ṣe bó ṣe ló fẹ́ ṣe ńbo ni ó wàá já sí ẹ jẹ́ ká jọ sáré wo fọ́nrán yìí nítorí pé mi fẹ́ pẹ́ púpọ̀ lórí ohun tí à ń ṣe lásàálẹ̀. Now, with benefit of hindsight, is there something that you regret today about your presidency? Or is there something that you did then that you probably would have done differently? Me? What I did everything that I should do the way I should do them. But what about Odi? The invasion of a village in Odi where the whole village was wiped out. Of course, if I have soldiers and police who are the instrument by which I should maintain security, and I send police and they were killed, and I send soldiers and they were killed, what do you expect me to do? If you were in my position, what will you do? You will fold your arms? You answer me, my dear brother. Definitely not. Okay. Odi Town is a community in the Odi local government area, Bayelsa State, that is predominantly dominated by the Ijaw people. Trouble broke out in the community when on November 4th, 1999, 7 members of the Nigerian police were murdered by a gang near Odi. More attacks and murders continued in the days that followed, bringing the total number of murdered policemen to 12.
This was a development that was both troubling and unacceptable to the presidency, and so the military was brought in to intervene. The Odi operation was not just an army operation. It involved the army, the navy, and the police. Each institution had a role to play. The Inspector General of Police was present at the meetings, but he directed the Deputy Inspector General to join us in Port Harcourt. Ẹ jọ̀ọ́ bá ṣe ń wo fọ́nrán yìí lọ, ẹ má dé nǹkan tí wọ́n ń sọ o, ẹ tẹ́tí dáadáa, mo fẹ́ ká pay attention. Ṣé mọ̀ pé igun mẹ́ta nínú ológun ni wọ́n dárúkọ. The Air Force, the Nigerian Army, and the Nigerian Police ni wọ́n fẹ́ pawọ́pọ̀ sí operation yẹn. Ó dẹ̀ nídìí pàtàkì tó fi jẹ́ bẹ́ẹ̀ nítorí pé wọ́n fẹ́ kó àkóyawọ́, wọ́n fẹ́ ṣe àṣeyọrí dáadáa. Ṣé mọ̀ pé apá ibi tí wọ́n ń lọ yìí riverine area ni Odi, side àwọn ìjọ ni is a riverine area. Àwọn ẹ̀yà tó dẹ̀ wà ń bẹ̀ ara irú ẹ̀yà bẹ́ẹ̀ ni Àsárídòkúbọ̀ ló ti jáde wá, ara apá abẹ̀ yẹn, area abẹ̀ yẹn ni. Nítorí nígbà tí n bá fẹ́ parí ètò yìí mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Àsárídòkúbọ̀, mo máa sọ nǹkan kan fún wa. Now ara nǹkan tó fi ń ṣe agbára tán ni pé wọ́n mọ gbogbo ìrìn orí omi rìn dáadáa. Tán bá ti ṣe wàhálà lórí ilẹ̀, tán dá wàhálà lẹ̀, tán jagun, tán dà lúrú, tán bá fẹ́ mú wọn orí omi náà máa ń gbà lọ. Orí omi wọ́n máa gbé ski jet wọn àti flyboat wọn yẹn, wọ́n á dẹ̀ kó bọ̀ wọn, wọ́n á kó gbogbo nǹkan wọn. Tán bá ti wọnú ẹ̀, wọ́n máa wọnú creeks. They just go into the creeks and nobody can find them. Kò dẹ̀ sẹ́ni tó lè wá wọn lọ. Ìdí nìyẹn ìgbà tí wọ́n ń plan operation yìí, wọ́n pe àwọn navy, wọ́n jọ plan ẹ̀ ni pé okay, à ń lọ sí riverine area. Nǹkan tó ń pè ní ìmúra ni ìyẹn tí wọ́n ń ṣe ń gbà yẹn. Wípé riverine area là ń lọ, bó tẹ̀ já wa sójà là ń lọ ṣiṣẹ́. Bó tẹ̀ já àwọn ọlọ́pàá ni wọ́n pa tí ààrẹ ní ká lọ bẹ̀. Àwọn ọlọ́pàá náà ń bọ̀ pẹ̀lú wa, torí àwọn ló máa mú wọn. Tá bá mú wọn tán, tá arrest wọn, á kó wọn fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní ó kó wọn lọ tì mọ́lé síbi tó yẹ kán tì wọ́n sí, kó tó di pé wọ́n ṣètò bí wọ́n ṣe dájọ́ wọn. Àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan táwọn ẹni fi ń sá lọ tán fi ń ṣe agbára orí omi ni. Ẹ̀yin navy, ẹ̀yin lẹ mọ̀ ń pa ẹ̀, ẹ̀yin lẹ lágbára ń pa ẹ̀, ẹ̀yin lẹ dẹ̀ ní nǹkan tá a lè lò. Ẹ̀yin náà mọ̀ bọ̀ ẹja jọ ṣe pàdé bá ṣèjọ lọ ṣe kínní. Ẹ̀yin kọ́ lẹ lọ sáàrin ìlú. Mo dídì ṣe preamble yìí, mo ń ṣàlàyé kínní fún wa kó lè yé wa. I don't want any of us to be lost at any time. I really need you to understand this and grasp it. It's very important because at the end of the day, you will learn one or two things from this. Maybe this might help to change some people's mentality about how we should handle stuff, about how we should do things. Maybe you will learn one or two things. Sharing sin pé wọ́n ní planning, wọ́n ní strategy, wọ́n ṣe gbogbo ohun tó yẹ kán ṣe, wọ́n múra lẹ̀. Àmọ́ ibi tí element of surprise tó ti wà important, a máa rí later. Ẹ jẹ́ á tẹ̀síwájú. I flew from Abuja to Port Harcourt with the Chief of Naval Staff, Vice Admiral Ombu. We went through Warri in a military aircraft, which eventually took us to Port Harcourt. We met at the Hotel Presidential Port Harcourt with the General Officer commanding the 82nd Division, the Brigade Commander in Port Harcourt, the Naval Commander in Port Harcourt, and the Police Commissioner. Each unit, the Army, Navy, and Police, had its specific role in the operation. The Navy was to use flat-bottom boats on the creeks to ensure that none of the troublemakers escaped through the creeks. The Army was to cordon off the city to enable the police go in and search the area for the hoodlums who had killed police officers and soldiers. The operation was well planned and the date was fixed at the end of our meeting. I flew back to Abuja and monitored the operation from there. On D-Day, we commenced the operation as planned. The plan was brilliant and well designed to avoid collateral damage to civilians and property. The road from Kayama to Warri was blocked so that no vehicle interfered with movements of troops or tipped off the people. No vehicle was allowed to overtake the convoy. Remember this year tí incident ìṣẹ̀lẹ̀ kò tí sí cell phone kò dẹ̀ tí sí àyè fún ẹnikẹ́ni láti sáré pè wọ́n pé ara àwọn sójà tí wọ́n ń bọ̀
tí wọ́n kó machine gun tí wọ́n kó gbogbo ẹ̀ tí wọ́n bọ̀ ó ń lọ́rọ̀ tó ń sọ yẹn pé àwọn make sure pé kò sí ọkọ̀ kankan tó kọjá àwọn látìgbà táwọn ti dórí ọ̀nà yẹn àwọn làwọn wà níwájú, which means wọ́n try to prevent bóyá anybody ó máa sáré lọ sọ fún wọn pé a máa rá àwọn sójà tí wọ́n ń kó ọkọ̀ ogun bọ̀. They did all that so that they can surprise the people they are planning to arrest so that they won't know they are coming. Ẹja tẹ̀síwájú. Moved without an incident for approximately 50 miles. Less than 40 miles to Odi, we ran into an ambush. I suspect that either somebody in the Navy... Now let me ask you, 40 miles from Odi, from the place they are going to, their enemies surprised them by attacking them. How did they know they were coming? How? Wọ́n sí níbi tí wọ́n ti ṣèpàdé, wọ́n sí níbi tí wọ́n ti plan ẹ̀, wọ́n mọ̀ pé wọ́n ń bọ̀, wọ́n announce fún anybody. Báwo ni àwọn èèyàn yẹn ṣe mọ̀ tán wá lọ dúró dè wọ́n pé ní jẹ́ kẹ́ wọnú ìlú wa tán lọ attack wọn lọ́nà 40 miles away. Ẹja tẹ̀síwájú. Army or the police had tipped off the people. We lost a vital component of any military operation, the element of surprise. The bandits... Did you hear that? What's the most vital element of any military operation? The element of surprise. You heard it. And it's right. That's the truth. That's the most vital part. No matter how the planning, no matter how good you are, no matter what experience you have, no matter what weapon or anything you have, if you don't have the element of surprise, or if your enemy, or let me say your opponent, has something better in stock for you as regards element of surprise, you are in soup, you are in trouble. That was exactly what happened. You see, they are still about 40 miles away. Wọ́n ti débi tí wọ́n lọ. Bí ogójì ibùsọ̀ ni wọ́n sì fi jìnnà síbi tí wọ́n lọ. So wọ́n retí pé ẹnikẹ́ni máa wá pàdé àwọn bẹ́ẹ̀ yẹn máa wá ṣíbọn bolẹ̀. Ṣùgbọ́n èèyàn kan ti sọ fún àwọn èèyàn yẹn. Èmi àtẹ̀yin tán bá ti bí wá ń gbà yẹn a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, a mọ̀ pé wọ́n fẹ́ lọ síbẹ̀ yẹn lọ ṣe nǹkan kan torí pé àwọn yẹn pa ọlọ́pàá. Ṣé tún rí o, àwọn tí wọ́n fẹ́ lọ bá àwọn ọ̀daràn ni o. Ṣé mọ̀ pé ilẹ̀ Yorùbá a pa ọlọ́pàá o, a jó police station o, a fi nǹkan kan ṣe anybody o. Torí tó bá wà nínú iṣẹ́ ológun tó bá ní I'm doing my job now nítorí pé kán má máa pa wá, kán má máa pa àwọn èèyàn wa lára, òun la ṣe fẹ́ lọ attack wọn àbí la ṣe lọ mú wọn. Ọmọ Yorùbá nation mélòó ló ti pa ọlọ́pàá? Ọmọ Yorùbá nation mélòó ló ti pa sójà? Ọmọ Yorùbá nation mélòó ló ti wá sí police station tán ti wá sun police station yín ná? Tó bá jẹ́ pé ká rò bẹ́ẹ̀. Bọ̀ ẹ wá wo àwọn ẹ̀yà kan ní o, àwọn ọmọ wọ́n pa ọlọ́pàá 7 tàbí 8, òun ló jẹ́ kí ààrẹ bínú tó fi ní kán lọ bẹ̀ kán lọ arrest wọn, kán tì wọ́n mọ́lé kán lè ṣe ẹjọ́ wọn. Síbẹ̀síbẹ̀ tá a bá ní tanra wa jẹ, àwọn èèyàn wọn tó wà nínú iṣẹ́ ológun, which I believe a lot of them will be in the Navy nítorí agbègbè tí wọ́n ti wá. Ṣé mọ̀ pé wọ́n pe Navy sí operation yẹn? Some of them will be in the army and some of them will be in the police. Wọ́n ti pe àwọn èèyàn wọn, wọ́n ti ránṣẹ́ sílé pé wọ́n ń bọ̀ o, wọ́n fẹ́ wá attack yín o. Ibi báyìí náà dẹ̀ ń gbà bọ̀, ìjọ báyìí náà ń bọ̀ o. Òun ló jẹ́ kí àwọn tí wọ́n lọ dúró lérò náà 40 miles away, ogójì ibùsọ̀ kí wọ́n tó wọnú ìlú náà ṣe lọ pàdé wọn tán lọ ṣíbọn bò wọ́n bẹ̀ wípé ní jẹ́ kẹ́ wọnú ìlú wa, á tún pa gbogbo yín bá ṣe pa àwọn ọlọ́pàá yẹn ni. Ìbéèrè mi àtàtótónu mi ni pé ọmọ Yorùbá nation kankan ò bá anybody jà, wọn pààyàn kankan, wọn faburú ṣe nǹkan kan nínú yín. Kódà nínú èròǹgbà ọmọ Yorùbá nation ni pé bí ó ṣe dáa fún ẹ̀yin náà lọ́jọ́ iwájú, bẹ́ẹ̀ ṣe máa gba owó tó tọ́ sí yín, tó jẹ́ pé owó tó tọ́ sí yín àti àwọn ohun èlò tẹ́ nílò láti máa ṣiṣẹ́ yín tí ò ní jẹ́ kí ohunkóhun jọ yín lójú débi tẹ́nikẹ́ni ó máa lóun fẹ́ fún yín lówó àbẹ̀tẹ́lẹ̀ mọ́. Òun lè ròǹgbà tí àwa ọmọ Yorùbá tá à ń pariwo Yorùbá nation
ta ní nínú fún yín bó ṣe máa jẹ́ pé irú mọ́ ṣe ní wòlíì kan lọ àwọn kan lọ pàdé ẹ̀ wọ́n dàbọn bolẹ̀ wòlíì àti ìdílé rẹ̀ aburú kankan ò ṣe wọ́n nítorí pé àwọn wà nínú bulletproof vehicle ṣùgbọ́n gbogbo àwọn ọlọ́pàá tó tẹ̀lé 7 nínú wọn wọ́n gbẹ́mìí mì irú bírú ẹ̀ ò ṣe ní máa ṣẹlẹ̀ mọ́ tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ máa wà nínú bulletproof vehicle nítorí pé ohun tó yẹ fúnṣẹ́ yín nìyẹn ara irinṣẹ́ ti yín nìyẹn ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ máa wà nínú bulletproof vehicle ẹni tó bá ń ṣe wòlíì àbí àáfà àbí olóṣèlú kò di dandan kọ́lọ́pàá máa tẹ̀lé kiri tán bá ṣèlú dáadáa tìlú bá dáa táàbò bá wà tètò dẹ̀ wà ara ohun tí ọmọ Yorùbá nation ń jà fún tí wọ́n ń pariwo lélẹ̀ àmọ́ ó ń bani lọ́kàn jẹ́ ó ń ṣe ni láàánú pé ẹ̀yin náà ni wọ́n tún ń lò ni wọ́n rán wọ́n fi ń ṣe ọmọ iná làrán síná wọ́n ní kẹ́ lọ máa mú àwọn ọmọ tí wọ́n ní èròǹgbà gidi tó jẹ́ pé bí ilé ayé yín ò ṣe dáa bẹ́ẹ̀ ṣe lè mú oúnjẹ sórí tébù fún ọmọ àtìyàwó yín tó sì jẹ́ pé tẹ́ bá ń jẹ oúnjẹ yẹn ẹ̀rù ò ní bà yín omi inú ò ní kọ yín ẹ mọ̀ pé owó iṣẹ́ ògùn yín òun lẹ̀ ń ná kì í ṣe owó àbẹ̀tẹ́lẹ̀ tẹ́ gbà lọ́wọ́ èèyàn yín pé jẹ́ ń kọjá gbójú kúrò ń bẹ̀ má wo ohun tó yẹ kó wò má ṣe ohun tó yẹ kó ṣe tó yẹ pé ẹn tẹ́ filẹ̀ yẹn ẹ mọ̀ bóyá ó fẹ́ lọ gbẹ̀mí ọmọlàkejì ni tó sì jẹ́ pé iṣẹ́ tiyín ni tẹ́yin náà tẹ́ lè wọnú lé yín lójoojúmọ́ tẹ́ bá ti ibiṣẹ́ dé tẹ́ wẹ̀ tẹ́ jẹun tẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀ tẹ́ sùn tẹ́ hanrun tí ẹ̀rí ọkàn kankan ò ní jẹ́ yín pé ẹ ti ṣiṣẹ́ láabi kan èròǹgbà tí àwọn ọmọ Yorùbá nation tí wọ́n ní fún yín lélẹ́yìí ohun tó wà ní ọkàn gbogbo ọmọ Yorùbá nation sí gbogbo yín tẹ́ wà nínú iṣẹ́ ológun ní bí ó ṣe dáa tí iṣẹ́ yẹn gan tí ó máa wu gbogbo èèyàn láti ṣe tí kìí ṣe bó ṣe rí ní ìsìn tó jẹ́ pé táwọn èèyàn bá ti rí yín ojú burúkú ni wọ́n fi ń wò yín èròǹgbà dáadáa tí àwọn ọmọ Yorùbá nation tí wọ́n ní sí yín nì ṣùgbọ́n ó ṣe ni láàánú ó sì bani lọ́kàn jẹ́ pé ẹ̀yin náà ni wọ́n tún wá ń lò tẹ́ ń lọ sílẹ̀ Yorùbá tẹ́ lọ ń gán àwọn ọmọ ìmúlẹ̀ ọkọ̀ọ̀kan kí ló burú nínú pé èèyàn wọ aṣọ wọ́n kọ Yorùbá nation sí ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ ṣé wọ́n ní ẹ̀tọ́ ni ṣùgbọ́n tẹ́ bá rí àwọn ọmọ yìí tí wọ́n wọ aṣọ tí wọ́n kọ kinní kan for president igbá for president sí ẹ̀ ní sọ nǹkan kan kódà ẹ lè mọ́ dá wọn dúró ó sì ṣeé ṣe kó jẹ́ pé àwọn tán fi ń ṣiṣẹ́ láabi tí wọ́n kó bọ̀n tán kó gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ lọ pa àwọn ẹgbẹ́ kejì tí wọ́n jọ ń dupò ó lè já wọn ni ẹ ní mú wọn ẹ ní sọ̀rọ̀ ẹ fi wọn lẹ̀ ẹ jẹ́ kán mọ́ lọ. ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ wọ́n ní wọ́n ń lọ jẹ́jẹ́ wọ́n wọ aṣọ Yorùbá nation ẹ lọ ń kó wọn ẹ lọ ń dà wọ́n sẹ́wọ̀n wọ́n láwọn ọmọ ọlọ́mọ jókòó jẹ́jẹ́ wọ́n ń sọ̀rọ̀ wọ́n wọṣọ Yorùbá nation ẹ lọ ń gán wọn mú ẹ lọ ń kó wọn ẹ dẹ̀ ti expect pé ìyẹn lẹ máa fi gba promotion ìyẹn náà máa fi gbóríyìn fún yín ìwọ tó bá wo ètò tí mo ṣe ń bi tí mo ti ń sọ̀rọ̀ nípa slave masters àti slave drivers irú ìwọ tó bá jẹ́ agbófinró yálà ọlọ́pàá ológun orí ilẹ̀ àbí torí omi àbí custom àbí immigration tó ń ṣe irú iṣẹ́ yẹn ó wà lára àwọn slave drivers o you are slave drivers nítorí pé ìyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn yẹn ó ń jẹ ìwọ náà yóò dẹ̀ jẹ ọmọ ẹ lọ́jọ́ iwájú tá a bá yanjú ẹ̀ báyìí àmọ́ ní ìsìn oríra ẹ gẹ́gẹ́ bíi pé jẹ́ ń tètè fira mi sípò pé kémi náà lẹ̀ mọ́ wọn ò kájọ máa fìyà jẹ àwọn èèyàn yìí ni o bóyá tó bá yá nǹkan kan ó yọ fèmí náà bẹ́ẹ̀ ni ó ti ṣeé ṣe àwọn tí ṣáájú yín ó ti yọ fáwọn kan bẹ́ẹ̀ ṣé àwọn pọ́dún tó kọjá ìkànnì wọn ni wọ́n lò tí wọ́n ní kó lọ kó gbogbo àwọn tó náà fẹ́ ṣe Yorùbá nation rally nípínlẹ̀ Èkó ṣé àwọn pígbà tó yẹ kó kú òun iṣẹ́ ọlọ́pàá wọ́n gbé wọn náà kó pọ̀ mọ́ àwọn tí ó mọ̀ ṣe parks management nípínlẹ̀ Èkó wọ́n fi MC Olúọmọ ṣe president àbí chairman wọ́n fòun ṣe gbákejì ó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ nítorí pé it's all about money ṣèbówó ṣàwọlé ń bẹ̀ and it's going to come in millions ó ti ṣiṣẹ́ tán fẹ́ kó ṣe wọ́n ti ń san èrè ẹ̀ fún báyìí àmọ́ ẹbíra yín òun náà bímọ lẹ̀ o ó láwọn ọmọ o kò ní wà láyé lọ títí láéláé kò ní ju sáyé
bó pẹ́ bóyá ó máa kú ńjọ́ kan ó máa lọ ṣó tí mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀ gbogbo owó tó wù kó kó jọ gbogbo owó tó wù kó ní ṣó tí mọ̀ bóyá àwọn ọmọ ẹ̀ máa lè tiẹ̀ gbélé ayé lo owó yẹn òun la ṣe ń pariwo báyìí pé tọ̀ ẹ rántí pé àwọn ẹ̀yà míì wọn ń wúrú wà yìí sí àwọn èèyàn wọn o kódà kó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn wọn ṣeṣẹ́ láabi wọ́n ṣe aburú tó jẹ́ pé òfin sọ pé kán bá wọn wí wọn ní jẹ́ kán mú wọn wọ́n á sáré salami fún wọn wọ́n á sọ fún wọn pé kán kú òun bẹ́ẹ̀ wọ́n á sọ fún wọn pé kán sá lọ àmọ́ ẹ̀yin ti yín àwọn ọmọ ẹ̀yà yín ìran yín tí ò ṣẹ̀ tó kàn jẹ́ pé wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn wọ́n máa ní pé kẹ́ ẹ lọ mú wọn wá kẹ́ ẹ lọ dọ́gbọ́n ẹ lọ dọ́gbọ́n ṣé mọ̀ pé ara ìfẹ́ tí wọ́n ní sí yín gẹ́gẹ́ bíi pé a jẹ́ ẹ̀yà kan òun lẹ ṣe rò pé ẹgbọ́n tẹ ṣe ń mú wọn kì í ṣe pé ẹgbọ́n o wọ́n rí yín tẹ́ ń sọ Yorùbá sí wọn wọ́n rí yín tẹ́ sọ yàyà sí wọn wọ́n rí yín tẹ́ sọ fún wọn pé a mọ̀ pé ìjà wa lẹ̀ ń jà a mọ̀ pé nǹkan tẹ́ ń fẹ́ nǹkan tá à ń fẹ́ òun náà lẹ́ ń sọ yẹn ṣé mọ̀ pé nǹkan tó jẹ́ kẹ́ ẹ rò pé ẹgbọ́n tẹ́ fi mú wọn nìyẹn tí wọ́n bá tú èrò wọn pa tí wọ́n bá yí ọkàn wọn padà sí yín ṣé mọ̀ pé ẹ̀ ní rí wọn mú ṣé mọ̀ pé ó ṣeé ṣe nǹkan tá à ń sọ ìkọlà á máa sọ èyí tẹ́ ń lọ ń sìn tẹ́ ń yan fandafanda tẹ́ rò pé ń gan wọn mú lẹ́yọ kọ̀ọ̀kan ṣé wọn pẹ́yìn gan ẹ̀dẹ́ni tí ò ní lè wọ aṣọ sẹ́yìn láàrin ìgboro mọ́ ẹ̀dẹ́ni tó ń sá pamọ́ ẹ̀dẹ́ni tí ò ní lè yọjú mọ́ ṣé wọn pé bẹ́ẹ̀ ni ṣé wọn pé ó lè rí bẹ́ẹ̀ ṣé yóò wá dáa kó wá jẹ́ pé irú yẹn lọ̀rọ̀ yẹn resort sí then at the end of the day àwa gba Yorùbá nation ẹ wà lẹ fẹ́ jáde wípé ọmọ Yorùbá nìyẹn wà nínú iṣẹ́ ọlọ́pàá ẹ wà nínú iṣẹ́ ológun ẹ dẹ̀ ń retí pé gbogbo ọmọ Yorùbá máa fojú rere wò yín nígbà yẹn wọn ní sọ̀rọ̀ wọn ní béèrè lọ́wọ́ yín gbogbo iṣẹ́ láabi tẹ́ ṣe àbí irú yín tẹ́ bá yọjú ńgbà yẹn irú àwọn ọmọ tẹ́ ń ṣe lọ́sẹ̀ yìí tán bá tọ́ka sí yín pé ẹni tó wá mú mi ní àbẹ́ni tó salami àbẹ́ni tó mú wọn wá nìyí ṣé rò pé wọn ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni ẹ tẹ̀ jẹ́ ká dàálẹ̀ ká túsà tán bá mú yín léèní pẹ̀lú nǹkan tẹ́ ṣe yẹn tí wọ́n bá gbé yín lọ sí kóòtù àgbáyé níbi tí wọ́n ti máa ń dájọ́ àwọn tó ṣiṣẹ́ láabi tí wọ́n ní tán káwọn ọmọ yẹn náà wá tán ní kẹ́ ẹ sọ nǹkan tí wọ́n ṣe ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa dèrò ẹ̀wọ̀n nítorí pé ohun tẹ́ ẹ ṣe iṣẹ́ ẹrú tí wọ́n rán yín tí ẹ fi tọmọ jẹ ohun tó lè sọ yín dèrò ẹ̀wọ̀n ni ohun tó lè báyé yín jẹ́ ni amẹ́jẹ́ àtẹ̀síwájú torí mo fẹ́ jẹ́ ká understand àwọn kinní ló jẹ́ kí n máa ṣàlàyé. And hoodlums had known well in advance that we were coming, and they were prepared for us. The ambush was so ferocious and well orchestrated that we lost 3 soldiers on the spot. At that point, the commanding officer, surprised by the ferocity of the attacks on the troops, called to ask me whether I should call off the operation. I responded by asking him if he had achieved his objectives. He responded in the non-affirmative, so I responded by telling him that he did not need me to answer that question. The convoy continued until they got to the outskirts of Odi town, where they again came under even more heavy and sustained fire. People were shooting at them from built-up areas. By training, soldiers faced with deadly threats do not throw up their arms in the air and hope that the enemies will be merciful and spare their lives. They returned fire to take out the threats. Pé mo sọ̀rọ̀ kan fún wa ní ìjẹta àbáná ìjẹta ni mo ní àwọn ilẹ̀ òkèrè táwa ń gbé àti gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwa kọ̀ọ̀kan nu wa ta ti ṣe rí ẹ lè dédé rí ológun láàrin ìgboro tẹ́ bá rí wọn nǹkan kan ṣẹlẹ̀ ni bíi natural disaster àbí nǹkan bí irú eléyìí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn tó bá jẹ́ pé àwọn ìlú ìní wọ́n ní àwọn kan tó máa ń pè ní National Guard àwọn National Guard yẹn ni wọ́n máa pè nígbà tí wọ́n ti rí pé ẹ̀kún omi ń bọ̀ àbí iná máa jó lágbègbè àbí nǹkan kan máa ṣẹlẹ̀ gbogbo àwọn tó bá ń gbé agbègbè yìí a ní láti kó wọn kó a ní láti sọ fún wọn pé kán kó ara ètò tó wà nìyẹn wọ́n á pe àwọn National Guard wọ́n á wá dá àwọn ságbègbè yẹn pé ó yá ẹ máa lọ lójúlé sójúlé kẹ́ make sure pé gbogbo wọn kán kó lágbègbè yẹn wọ́n á ti fún wọn ní ultimatum pé títí jọ báyìí everybody gbọ́dọ̀ jáde lẹ́yìn ìgbà yẹn ẹni tí ò bá jáde tọ̀ ọwọ́ rẹ̀ ló fi ṣe rẹ̀
àwọn national guard yẹn máa lọ wọ́n máa kanlẹ̀kùn ojúlé sójúlé wọ́n máa make sure pé everybody comply kò ń ṣe by force they are just checking on people to make sure pé inú tán bá ti wá ń ṣerú ìgbésẹ̀ yẹn tán bá ń lọ káàkiri lójúlé sójúlé ó ní wọ́n máa rí ẹlòmíì bóyá arọ ni bóyá kò lè rìn bóyá ó ti gbọ́ ròyìn yẹn ó ti ṣe tán but ó need the help ó ti pè fún help irúgbà yẹn wọ́n á ràn rú àwọn yẹn lọ́wọ́ bí wọ́n ṣe tètè gbé wọn kó ń bẹ̀ wọ́n á tẹ̀ tún fún wọn ní priority wọ́n lè pe ambulance wọ́n lè pe anything nǹkan tó bá máa ràn wọ́n lọ́wọ́ láti tètè get wọn kó ń bẹ̀ wọ́n á dẹ̀ bí wọ́n kí làwọn nǹkan tó wà nínú ilé tó nílò tó jẹ́ pé lójoojúmọ́ ó nílò ẹ̀ àwọn yẹn wà important bóyá bí oògùn prescription drugs nǹkan kan wọ́n á kó gbogbo ẹ̀ wọ́n á gbé pọ̀ mọ́ wọn wọ́n á kó wọn lọ ṣé wàá ráwọn èèyàn kan máa ń wà wọ́n máa ń ní agídí àwọn ikán gbọ́rọ̀ ni àwọn náà rí bíi ti ọ̀pọ̀lọpọ̀ nínú wa tán máa ní irọ́ ni wọ́n ń pa nǹkan kan lè ṣẹlẹ̀ àwọn yẹn wà tí wọ́n á lọ sápamọ́ àbí tí wọ́n á ṣagídí pé àwọn ò lọ ibì kankan irú àwọn yẹn lẹ máa ń rí tí kìíní yẹn máa ká mọ́ síbẹ̀síbẹ̀ wọn ò ní dà wọ́n nù wọn ò ní ta wọ́n nù wọ́n á tún gbé ọkọ̀ ojú omi tó bá yẹ pé omi ti wá kún wọ́n á gbé bóòtù wọ́n á ní kán lọ máa gbé wọn kán gbé wọn kú ń bẹ̀ kán máa gbé wọn lọ ibi tí wọ́n ti ní kán máa kó wọn sí ṣé ohun tí mò ń sọ yé wa irúgbà yẹn lẹ máa rí àwọn ológun wọn láàrin ìgboro tán máa wọṣọ ológun they don't come into the city or into the town to oppress or molest anybody. That uniform does not signify strength. It does not signify that when you put it on, kó máa na gbogbo èèyàn, kó máa ní kò sẹ́ni tó lè fọwọ́ kàn ẹ́. No, it's actually a crime here tó bá wọṣọ ológun. Bí wọ́n ṣe wà yẹn, tó bá wọ aṣọ yẹn, tó wá ọkọ̀, tó sáré, tọ́lọ́pàá bá fún ẹ ní ticket, tán bá gbọ́ níbi iṣẹ́, wọ́n tún máa bẹ́ẹ̀ wí o tún máa ní punishment pé ìwọ ó yẹ kó wà responsible jù bẹ́ẹ̀ yẹn lọ ó yẹ kó wà responsible jù bẹ́ẹ̀ yẹn lọ kì í ṣe pé gbogbo nǹkan tá à ń sọ yìí kì í ṣe pé kò sí nínú òfin o àbí àwọn tí ẹ rí nílé yẹn náà wọn ò mọ̀ o ara nǹkan tí à ń sọ fúnra wa nìyẹn àwọn èèyàn wọn they know the right thing they know the law they are just not going to do it wọn ní ṣe ni nítorí pé orí àgbékalẹ̀ tí wọ́n gbé wọn lé orí àkàsọ̀ tí wọ́n gùn lé àti president o àti governor o àti minister o àti commissioner o ṣebẹ́ rí minister of information náà pantami tí gbogbo àti mọ̀ pé olórí àwọn agbésùmọ̀mí ni tá a mọ̀ di tó sì ṣe wà ń bẹ̀ dì sí ṣebẹ́ gbọ́ nǹkan tó ń sọ ló yẹ káwọn wá báwọn ṣe máa kọ́ọ̀bù báwọn èèyàn ṣe ń sọ nǹkan tó wù wọ́n lórí íńtánẹ́ẹ̀tì lórí pé àwọn orílẹ̀-èdè káàkiri wọ́n ń kó èèyàn wọn kó wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ pé ohun táwọn rí yìí ò dáa òun sọ ń sìn pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ irọ́ ni wọ́n ń pa ẹjọ́ kí lẹ expect láti gbọ́ lẹ́nu ẹ̀ tó jẹ́ pé wọ́n jọ plan ẹ̀ wọ́n jọ ṣe gbogbo ẹ̀ ni wọ́n mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ irú ẹ̀ ní òwà mọ̀ jáde tí ó lóun fún yín ní information pé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n ń parọ́ ni ẹni tó bá jókòó tìrú ọ̀rọ̀ àwọn irú bẹ́ẹ̀ yẹn ẹni yẹn gan ò níkan ṣe ẹni yẹn gan ò lérò ńgbà tó dáa nínú àmẹ́jẹ́ àṣìtẹ̀síwájú mo kàn mọ́mọ́ tún yànnà náà bẹ̀ yẹn fún wa torí mo ní èèyàn kan tó send voice note sí mi tó ní mo tiẹ̀ ń sọ̀rọ̀ ń pa àwọn kí náà ń pè wọ́n wípé mi ìparí ẹ̀ pé mo kàn padà lọ continue ni òun ló jẹ́ mo rántí ìsìn ló jẹ́ kí n tún padà tí mo ṣe mention ó ní mi sọ̀rọ̀ ń pa àwọn national guard yẹn tán which is true anytime there is any trouble bí natural disaster àbí nǹkan kan àwọn náà máa pè wípé ó yá wọ́n á dẹ̀ tètè pè wọ́n ni kì í ṣe pé wọ́n máa dúró kó ṣẹlẹ̀ tán kó tó ṣẹlẹ̀ ni wọ́n á ti sọ fún wọn ó yá ẹ lọ barricade ọ̀nà mọ́tò kankan ò gbọ́dọ̀ wọ gbogbo area yẹn mọ́ bọ́ ẹ máa ṣí barricade yẹn fún àwọn tó ń gbé bẹ̀ tán bá fẹ́ jáde they can come out but nobody can go back in there èèyàn kankan ò gbọ́dọ̀ wọ bẹ̀ yẹn mọ́ gbogbo àwọn tó wà ń bẹ̀ ẹ jẹ́ kán máa jáde and then ẹ máa kanlẹ̀kùn ojúlé sójúlé ẹ máa rán wọn létí pé ìjọba nìkan kú òun bẹ̀ wọ́n ní títí di aago báyìí they do all that and if you see these men these military men most times they sleep on the floor too if they have to wọ́n á sùn sílẹ̀ lẹ̀ wọ́n á ṣe nǹkan tó bá ní láti ṣe láti gba ẹ̀mí àwọn èèyàn wọn là ẹ jẹ́ ń sọ
story kan fún yín kì í dẹ̀ ṣe story ohun tó ṣẹlẹ̀ ní eléyìí ó ṣẹlẹ̀ ní that very year first year tí covid bẹ̀rẹ̀ ó lẹ́nìkan tá a jọ ń ṣiṣẹ́ níbí báyìí ọmọ ẹ̀yà Ìgbò ni ó lọ ṣe Christmas covid kà mọ́lé ni iṣẹ́ tó dẹ̀ ń ṣe ń bí very important lóòótọ́ gba vacation bọ̀ ó ní time tó yẹ kó padà gbà tó time tó yẹ kó padà kò sí flight mọ́ wọ́n ti ní everybody dúró síbi tó wà ó wá pe ẹni tó jẹ́ ọ̀gá wa níbi iṣẹ́ ẹni tó tún wá jọ̀gá wa yẹn gan ẹni yẹn happen láti jẹ́ ọmọ Nàìjíríà kódà ọmọ Yorùbá ojúlówó ọmọ Yorùbá ni ó wá pè ó wá sọ fẹ́ nìyẹn ẹni yẹn wá sọ fún pé ok bọ̀ èmi kọ́ ló máa pè kí ló tó fi ń pè mí pé US consulate tó wà ní Nàìjíríà kò sọ fún wọn pé ibi báyìí ló ti ń ṣiṣẹ́ ẹni báyìí ni ó wà stranded ó dẹ̀ ní láti padà síbi iṣẹ́ kí ni wọ́n lè ṣe fún ẹ nǹkan tán bá sọ jẹ́ kí n mọ̀ ẹni tí mo ń sọ ẹ̀hún fúnra ẹ̀ ló ń explain fún mi o lẹ́yìn ìgbà tó dé tá a jọ ń sọ̀rọ̀ ni o immediately ó pe consulate kò réyàn bá sọ̀rọ̀ bọ̀ he went online ordinary email ló send email lásán ó explain ara ẹ̀ ó explain nǹkan tó fẹ́ I promise you kò pé 24 hours wọ́n respond back to that email wọ́n dẹ̀ sọ fún wọn ní àfún ní ọjọ́ bíi 5 ọ̀tọ̀ọ̀tọ̀ àti different time pé ó yá mú eléyìí tó bá wù ẹ́ nínú gbogbo ẹ̀ èyí tó bá ti mú ìdá ò gbọ́ látọ̀dọ̀ wa ò gbọ́ o kó ẹrù ẹ wọ́n ti attach ibi tó máa ti lọ board plane wọ́n ti attach ẹ̀ mọ́ each one of the option tí wọ́n fún wípé kó wo information yẹn dáadáa kó write it down anyone tó bá pick ń bẹ̀ o either àwọn pé o àwọn send email àwọn ò send email o tó bá ti di join àti time yẹn o kó make sure pé ó wà ń bẹ̀ o kó dẹ̀ mú ajẹ́ ẹ̀ dání wọ́n máa check ẹ̀yìn ni wọ́n máa gbé padà sí Amẹ́ríkà bọ́lọ̀ ń fẹ́ wọ́n gbé bọ̀bọ́ yẹn wọ́n gbé padà wá sí Amẹ́ríkà no stress láì lágùn wọ́n dẹ̀ béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ títí di sin kò san 1 kọ́bọ̀ títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ kò san 1 kọ́bọ̀ they are that good bọ́n ṣe létò tétò wọn dá tó nìyẹn ẹni tá à ń sọ yìí kì í ṣe ọmọ bíbí inú ìlú wọn o ó lè ti di citizen wọn ó naturalize ni wọn bí sínú ìlú wọn but wọ́n mọ rírì ẹ̀ wọ́n fálù ẹ̀ nǹkan táwa ń sọ nìyẹn pé a lè ṣe gbogbo eléyìí nílẹ̀ Yorùbá fúnra wa a lè ṣe é àmọ́ àwọn èèyàn tẹ́ lọ tó pọ̀ mọ́ tẹ́ tó wá mọ̀ yìí they don't have interest in that they cannot do it they don't want it àdẹ̀lẹ̀ máa fi láìfọ àwọn èèyàn wa ká máa fi tàfàlà ká máa fi ta kite ká wá ní torí pa fẹ́ máa ṣe papọ̀ pẹ̀lẹ́ nìkan no kò bójú mu a lè jókòó ti gbogbo eléyìí ká wá ní kò sí problem everything is fine no problem wà problem ti wà láti bẹ̀rẹ̀ kò dẹ̀ lé lójútùú kò ń ṣe problem tí ó jẹ́ pé wọ́n á ní ẹ jẹ́ ká wá solution kan sí ẹ no ó kàn dàbí ìgbà tí wọ́n sọ pé èèyàn dá lẹ́sẹ̀ bí kán ní èèyàn dá lẹ́sẹ̀ instead kẹ́ wá mú ẹnìyẹn kán gbé lọ kán lọ treat ẹ̀ kán fi kán ṣe wọn pé míì wọ́n á ní kán lẹ́sẹ̀ dá egun yẹn dáadáa kán wá tutù kó lè jiná papọ̀ kó lè ṣe but rather than do that ẹ wá mú bandage nǹkan táwa ń pè ní plaster bandage ẹ wá lẹ̀ mọ́ ẹni yóò sàn yóò jiná ẹ yóò ṣe ìrọ́lẹ̀ ń pa tanra yín ó máa jẹ́ra ó máa bàjẹ́ wọ́n máa gé dànù ẹnìyẹn gan òun ló máa gbẹ̀mí ẹ̀ because ó ti wrong àtúnṣe tó dẹ̀ wà ń bẹ̀ ẹyọ kan ni tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣe àtúnṣe yẹn sí any other thing tẹ́ bá ń ṣe ẹ̀ ń waste time ẹ̀ ń dúró kí ẹ̀mí ẹnìyẹn kó bọ́ ni nǹkan kan tí àwọn ní nìyẹn tí ò bá ti jẹ́ pé ìwọ fúnra rẹ ló lọ gbé rẹ sínú wàhálà wọ́n ti sọ fún ẹ wo bọ́n ṣe ń kó àwọn èèyàn wọn tán pé àwọn èèyàn wọn yìí ẹni tó bá dúró tó bá lóun ò lọ tó jókòó síbẹ̀ yẹn tí wọ́n rí gbé tí wàhálà bá bẹ́lẹ̀ tó bá pè wọ́n ṣé mọ̀ pé wọ́n sì máa gbìyànjú àti gbé kúrò ńbẹ̀ wọ́n sì máa wá bọ́n ṣe máa gbé ṣé ti ọmọ Yorùbá tí wọ́n pa sí
Kútọ̀nù lẹ́fẹ́ ká máa sọ ni tàbí kẹ́ Dábírí tó ṣe rándanràndan tó ṣe tó ń dọwọ́ bò mọ́lẹ̀ tó ń parọ́ tó ń sọ pé kinní kan ṣẹlẹ̀ àwọn wèrè tó jẹ́ pé nǹkan tó bá ti mọ̀ pé táwọn bá ṣe gbogbo ayé ò ní rí àwọn ò ní fi gbà yìí wọn ní yà sí wọn ní ṣe kódà kó la ẹ̀mí èèyàn lọ kò kàn wọ́n bọ̀ eléyìí tán bá ti máa ṣe tí gbogbo èèyàn ó mọ̀ rí wọn tí wọ́n fẹ̀yìn táwọn náà fi máa position ara wọn torí ọjọ́ iwájú pé àwọn fẹ́ jẹ president ibẹ̀lẹ̀ máa ti rí wọn tí wọ́n máa ti sáré níbi tí ó ti yọ owó àbí tí ó ti yọ pé wọ́n arrange nǹkan kan lẹ̀ fúnra wọn ibi notice me ṣe kárí mi ibẹ̀lẹ̀ máa ti rí wọn tí wọ́n ní kinní kan ṣẹlẹ̀ o àwọn làwọn fẹ́ lọ gbà wọ́n lẹ̀ làwọn fẹ́ lọ ṣe kinní kan ibi tẹ́ máa ti rí wọn nìyẹn nílẹ̀ lẹ̀ ń bẹ̀ yẹn Kútọ̀nù ń bẹ̀ yẹn níbi tó jẹ́ pé kódà wọ́n lè gbé mọ́tò láti Nàìjíríà kan lọ gba ọmọ yẹn lẹ̀ wọ́n yà sọ́mọ yẹn. Do you want to talk about the Nigerian consulate here in the US, here in Atlanta self? Ẹ gbé fóònù kẹ́ pé nọ́mbà tán fi síbẹ̀ yẹn sìn ẹ wò bóyá anybody máa gbé. Nobody will pick it. Ẹ send email sí àwọn email address tán fi síbẹ̀ yẹn sìn ẹ wò bóyá anybody máa respond sí yín bóyá máa respond sí yín gbà tí gbogbo ayé bá parẹ́ bóyá gbà tí gbogbo ayé bá parẹ́ tán bóyá wọ́n máa dá àwọn email yín bọ́ ẹ wo àpẹẹrẹ tí mo dọ́ra fún yín sìn ìlú mi ló ti wá ó ń gbé ìlú yìí ó ń ṣiṣẹ́ nílùú yìí ó ní problem ó fẹ́ padà ordinary email láì báyàn kankan sọ̀rọ̀ wọ́n parí ẹ̀ wọ́n yanjú ẹ̀ wọ́n sọ fún ibi tó máa lọ òun fún rẹ̀ ló píkì ọjọ́ wọ́n ní kó píkì ọjọ́ tó bá wà convenient fún kó respond kó dẹ̀ sọ ìgbà tó ṣe gbogbo nǹkan tó ní kó ṣe ìgbà tó débẹ̀ wọ́n disturb ẹ̀ náà wọ́n delay ẹ̀ id ẹ̀ lásán náà béèrè ó dẹ̀ fi hàn wọ́n dẹ̀ ní kó wọlé ó dẹ̀ wọ flight wọ́n dẹ̀ gbé padà sí Amẹ́ríkà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí kò tí ì sẹ́ni tó bí pé kó wá san one kọ́bọ̀ kò tí ì sí èèyàn kan tó bí pé kó wá san one kọ́bọ̀ bọ́n ṣe ń ṣèlú nìyẹn bó ṣe yẹ kó rí nìyẹn ẹ já tẹ̀síwájú pẹ̀lú fọ́nrán yìí. We are not police officers. We do not fire in the knees. If you fire from a building, I will dislodge you from your comfort zone by taking out the building. This is exactly what happened at Odi. The soldiers had no option but to return fire and save themselves from what otherwise would have been a cold-blooded massacre of soldiers carrying out legitimate orders. No soldier would shoot at a civilian who posed no threat to him. As soon as the shooting subsided, the soldiers moved in, but by that time, the bandits had escaped towards the creeks. Meanwhile, the Navy had not moved as planned and had not condoned off the creeks, making it possible for the people firing at us to escape through the creeks. The police on their part were nowhere to be seen, so the army was exposed and wrongly perceived as the main culprit in the failure of the mission. Now, kí lẹ gbọ́ tí ọ̀gbẹ́ni yẹn ṣàlàyé fún wa ń sìn. Àwọn Navy tó jẹ́ pé àwọn gan ni the most important and the most crucial aspect of that operation nítorí pé tá bá máa tanra wa jẹ lókù. When we talk about these people from the Ijaw nation, they are very good with the creeks. They are very good fighting in the water and traveling in that their flyboat and stuff with all their guns and grenade launcher mounted. Who are the best trained people to take care of this? Is it not the Navy? So why was the Navy absent? And in a sane and normal country, to ní normal protocol, why would you plan an operation and two very prominent aspects of that operation will pull out without telling the other party and they will not show up? What do you think happened there? What was going on? Are we still one nation? Are we still together? Who informed the people that these people are coming? Ṣé mọ̀ pé based on the story they are telling us now pé ká ní operation yẹn yẹ lọ bó ṣe kó lọ ni. Mission yẹn is not for pé kí wọ́n lọ pa ìlú yẹn run àbí kí wọ́n lọ pa just anybody. The mission ni pé kán lọ bẹ̀ kán lọ arrest àwọn tó wà ń bẹ̀ tó ń pa àwọn ọlọ́pàá. But they have to do it by surprising them, by not announcing pé àwọn ń bọ̀, by not letting them know pé àwọn ń bọ̀.
but unfortunately àwọn tó jẹ́ ẹ̀yà àwọn èèyàn yẹn tí wọ́n wà nínú ológun àtọlọ́pàá wọ́n ti ṣàlàmì, wọ́n ti sọ fún wọn pé wọ́n ń bọ̀. Sísọ fún wọn tí wọ́n sọ fún wọn, wọ́n sá o, kàkà kan sá, wọ́n lọ lúgọdè wọ́n lójú ọ̀nà pé wọ́n ní wọnú ìlú wa á tún pa gbogbo wọn ni. Èmi ò tí ì rí ọmọ Yorùbá kankan tó wúrú wàyí àbí tó ṣohunkóhun tó jọ mọ́ báyìí. So ẹ̀yin tí ẹ̀ ń pera yín ní ọmọ Yorùbá tẹ́ wà nínú àwọn iṣẹ́ wọ̀nyí tẹ́ ń lọ káàkiri tí ẹ lọ ń sa àwọn ọmọ ọlọ́mọ káàkiri, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín báyìí tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ gbọ́ pé ohun tẹ́ ń ṣe aburú lẹ̀ ń ṣe o. Ẹ ṣiṣẹ́ sin orílẹ̀-èdè bàbá yín o. Ilẹ̀ Yorùbá ni orílẹ̀-èdè bàbá yín. Mi ò ní pé kẹ́ ẹ má ṣiṣẹ́ yín, ṣùgbọ́n wọ́n ní tá a bá rán ni níṣẹ́ ẹrú a máa fi tọmọ jẹ. Àwọn ọmọ tẹ́ lọ ń sà káàkiri wọ́n pààyàn o, wọ́n jalè o, wọ́n wọ́ọ̀kẹ́ o, wọ́n ṣe 419 o, wọ́n ṣe jàǹdùkú o, wọ́n tẹ̀lé olóṣèlú, wọ́n wọ aṣọ lásán tó sọ pé Yorùbá nation òun lẹ̀ ń mú wọn lé lórí. Tẹ́yìn náà bá dẹ̀ jókòó tẹ́ bá rówó dáadáa, ẹ rí i pé iṣẹ́ tẹ́ ń ṣe àtún tẹ́ ń ṣe kò bójúmu, kò dẹ̀ dáa tó. Pàápàá jùlọ tá à ń gbọ́ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin lẹ tún ṣáwájú àwọn èèyàn tó ń ṣerú ọṣẹ́ yìí, tó ń ṣerú iṣẹ́ yìí fún ọmọ Yorùbá. Ọmọ Yorùbá kankan ò kó ogun ja ẹnikẹ́ni níbikíbi rí. Ọmọ Yorùbá kankan ò dẹ̀ dàlú kankan rú rí. So táwọn tó ń dàlú rú gan tí wọ́n ń kógun jàlú, tí àwọn èèyàn wọn tó wà nínú iṣẹ́ ológun bá ń salami fún wọn tí wọ́n fẹ́ kán rí wọn mú, ẹ rí i pé ohun tí ẹ̀ ń ṣe fún ọmọ Yorùbá yìí kò dáa. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá tó ní ìyà ò tó yà, àfàdápakún, ikún lọ, àdásọnù. Òun ló ń tẹ̀ ń ṣe fún ọmọ Yorùbá. Ìjìjàngbara àti pé kí ilẹ̀ Yorùbá kó kúrò nínú oko amúnisìn tí àwọn ọmọ yìí tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ lásán ni wọ́n ń sọ o, wọ́n já o. Nígbà tó bá délẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa jẹ adùn bẹ̀. Ṣé ẹ fẹ́ jẹ́ kí ohun tí wọ́n ń ṣe nígbà tó bá délẹ̀ tẹ́ bá yọjú tẹ́ bá jẹ́ ń bẹ̀, ṣé ẹ fẹ́ kó di ìwọ fún yín, ẹ fẹ́ kó di ọ̀hún fún yín, kó máa ha yín lọ́fun, kó máa ha yín lọ́rùn, torí pé iṣẹ́ tẹ́ ń ṣe ń sìn ohun tó túmọ̀ sí nìyẹn. Ohun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn ohun tó túmọ̀ sí nìyẹn. Wípé tán bá gbalẹ̀ Yorùbá tán, nínú kẹ́ ẹ sá lọ kẹ́ ẹ má yọjú sílẹ̀ Yorùbá mọ́, àbí kẹ́ ẹ yọjú kẹ́ ẹ gbaṣẹ́ kẹ́yìn náà jẹ ọlá kẹ́ ẹ jẹ ọrọ̀ tó bá ba dé, ṣùgbọ́n kó jẹ́ pé ọ̀hún lẹ́ ń jẹ, èpè lẹ́ ń sẹ́ léra yín, nítorí pé ohun tẹ́ ń ṣe lénìí ẹ̀ ń ṣépè lẹ̀ fúnra yín fọ́jọ́ iwájú, nígbà tí ohun tí àwọn ọmọ yẹn lérò ń gbà tí wọ́n ń ṣiṣẹ́ tọ̀ nígbà tó bá wá sí ìmúṣẹ. Gbogbo aburú tẹ́ fi ń ṣe wọ́n lénìí, àtiwọ́ tó jókòó sínú Yorùbá nation tó pèrè lájítétọ̀, tó ń ṣiṣẹ́ fólóṣèlú, tó ń ṣiṣẹ́ bí, àbí tó ń gbèrò burúkú sí ẹnì kejì tẹ́jọ́ ń ṣe agitétọ̀ torí pé ẹjọ́ tàùn síra yín, ẹjọ́ ní gbọ́n mi sí omi òtó, òun ró èròkérò, òun ṣiṣẹ́ aburú lọ́sàn-án lóru, oníkan máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ aburú lé wọn lórí. Nígbà tí oore ilẹ̀ Yorùbá bá délẹ̀, tó bá débẹ̀ tó bá jẹ, tó sì jẹ́ pé ó ṣe àwọn iṣẹ́ láabi, ọ̀hún ló ń jẹ o, yóò hun ẹ́, ìwọ ni ó jẹ́ fún ẹ nígbẹ̀yìn. Kì í ṣèmi mo sọ bẹ́ẹ̀. Èmi ò lágbára kankan láti sọ ohunkóhun, àmọ́ bó ṣe rí nìyẹn, òótọ́ ni mò ń sọ fún ẹ. Òótọ́ ni mò ń sọ fún ẹ. Ẹ jà tẹ̀síwájú. The army's mission had been to assist the police to maintain law and order. The army was not supposed to be involved in the searching and arresting. That was not our responsibility. So I didn't even say anything other than the officer in charge. I said, look, what happened? Come and report to me. He said he was going to, I think 4 or 5 of his soldiers were ambushed and killed. I said, in a normal conventional war, if I lose 5 soldiers, the enemy will know that something has happened. So what happened? Then he looked at me. And then I asked the second time, I said, what happened? Then he saluted, he said, I know, sir. So he went away.
That's all. I immediately briefed the president and told him that our mission had failed and explained the situation. He said that we had done our best. I had hoped that he would ask the Navy to explain why they had backed out. It is curious that even to this day, nobody has bothered to find out why the Navy did not carry out their assignment as planned. I have also believed and still believe that soldiers should not be involved in basic law enforcement duties. The Army has neither the training nor the disposition for such assignments. Questions about the performance of the military at OD should rightly be directed to those who ordered the Army into OD in the first place. The Army did not gratuitously inject itself into OD. We were asked to come in by the civilian authorities. It is not the job of a soldier to question the morality or rationale behind orders. In fact, it would have been a gross insubordination and a very serious violation of military code of justice if the Army had failed to carry out the directives of the Commander-in-Chief. As a soldier, I was trained to obey the last command of my superiors, even if I had reservations about the correctness of such an order. Once the order was given, my job was to work out the technical details. The soldiers performed credibly under very dangerous and difficult circumstances. It is very unfair for people in the confines of their homes and behind newspaper desks to second-guess the actions of soldiers who were ambushed by armed thugs. Expecting detachment and restraint in the face of fire has never been part of military training. Self-defense is the first law of nature and an integral part of the military rules of engagement. There may be debates about whether self-defense had mutated into overkill, but that does not negate the underlying fundamental premise. Soldiers faced with organized and sustained fire have the right to defend themselves. Politicians with self-serving agendas conveniently ignore the true facts and pursue their hidden agenda with vigor. Journalists, in their bid to sensationalize the issue, either distorted the facts or downright told lies in their attempt to discredit the military. Any right-thinking and fair-minded person should have questioned the culpability of the civilians who opened fire on a military convoy. What did they expect? Did they believe that the Army would just roll over and play dead? Would it have pleased the parties if the Army had simply stood idly while their colleagues were murdered cold blood by thugs? But do you regret the killing of women and children in that invasion? I feel bad by any soldier, of any individual being killed. I feel bad. But don't forget I have other responsibilities. Gbogbo wa la ti gbọ́ response bàbá nìyẹn sí gbogbo ohun tí wọ́n sọ. Response tí bàbá padà fún wọn nìyẹn pé àwọn feel bad sí nǹkan tó ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn ní other responsibilities and they move on. But up to date, Baba never and Baba did not ask the reason why the Navy didn't show up for that operation. Nobody was brought to book for what happened, including the police, because that was part of what caused the problem. Now, do I believe everything this commandant said? No. But I believe most of the things he said, those are the truth. Not everything he said was true. But most of what he said, that's the truth. Because Baba is alive. That man is alive. Baba never came out to denounce what the man said about what happened at OD. Now, kí ló dé tí mo mú kíní wá, kí ló dé tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, kí ló dé tí mo fi ń ṣe àpẹẹrẹ. Wọ́n bọ́ síta lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí he àwọn ọmọ ọlọ́mọ káàkiri. Lónìí tá à ń sọ̀rọ̀, mo tún ti gbéyàn tó pè wọlé sórí program tó ní wọ́n mú àwọn méjì kan tí wọ́n wà ní mọ́tò tí wọ́n ń lọ torí pé wọ́n wọ aṣọ Yorùbá Nation. Now sometimes mo wà very reluctant láti sọ̀rọ̀ nípa àwọn kíní nítorí pé àkọ́kọ́ náà èmi máa ń fẹ́ kọ́kọ́ mọ̀ kó dá mi lójú pé ṣé kìí ṣe pé àwọn ẹni lọ ṣiṣẹ́ láabi àbí wọ́n lọ hùwà kan tí ò dá, wọ́n wá wọ aṣọ Yorùbá Nation, wọ́n wá fẹ́ kí ọmọ Yorùbá Nation wá máa sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi máa ń kọ́kọ́ mo máa ń sún mẹ́yìn náà until ìgbà tí n bá rí information tó fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe rí nì
wọ́n ní nẹ́ẹ̀sì sí ju ọmọ lẹ́ẹ̀mejì. Èèyàn lè ṣe mistake, èèyàn sáré gbé ròyìn kó má right, kó correct ara ẹ̀, kó apologize. Ó lè ṣe lẹ́ẹ̀kejì, but tó bá ti ń di ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ó ti bọ́ sí nǹkan míì. Àwọn èèyàn sọ pé bó ṣe máa ń ṣe nìyẹn, kò sóòótọ́ lẹ́nu ẹ̀. Nǹkan tó sì fẹ́ máa ṣe òun ló fẹ́ máa ṣe. Á wá já sí pé àwọn tó ti mọ̀ ẹ́ lólóòótọ́ tẹ́lẹ̀ àbí tí wọ́n ń tẹ̀lé ẹ̀, wọ́n á máa wá wò ẹ́ pé tó bá ti sọ̀rọ̀ ńjọ́ míì kán kọ́kọ́ lọ máa wádìí ẹ̀ ń bò míì. Àmọ́ títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ nínú gbogbo ìwádìí mi tí mo ń ṣe àti gbogbo nǹkan tí mo ń gbọ́, àwọn èèyàn wọ̀nyí ṣe nǹkan kan o, wọ́n já o, wọ́n fàjàngbọ̀n o, jẹ́jẹ́ wọn náà jókòó àbí jẹ́jẹ́ wọn ni wọ́n ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ohun tí mo sì ń gbọ́ ni pé àwọn èèyàn wa tó wà nínú ológun ni ó ń ṣáwájú àwọn èèyàn tó lọ ń gán àwọn ọmọ ìmúlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Mò ń pariwo ní ìsìn nítorí pé esisi ń jẹ légbò báyìí. Télégbò bá wá yíjú padà tó bá jẹ ṣinṣin, wọ́n á náwọn ọmọ yẹn ò dáa, wọ́n á ní wọ́n ṣàbúrú, wọ́n á ní wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Gbogbo àwọn bàbá wa tẹ́ wà lókè, ọba, ìjòyè, baálẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pera wọn ní olórí nílẹ̀ Yorùbá, ààrẹ ẹnikẹ́ni kó sọ̀rọ̀ báyìí kó yẹ àwọn èèyàn lọ́wọ́ wò pé kí ni àwọn ọmọ wọn ń ṣe, kí ló dé tẹ̀ ń lé wọn mú, kò sí aburú tó wà nù tó ń béèrè. Wọn tí ì jayò pa, wọn dẹ̀ tí ì ṣe nǹkan kan tó jẹ́ ṣẹ́ láabi. Níwọ̀nba àgbà tí ò bá sẹ́ni tí ẹnu ẹ̀ tókè tó sọ̀rọ̀ tó bẹnu àtẹ́lu ohun tó ń ṣe yìí, wọ́n nígbàgbọ́ pé ó tẹ́ gbogbo yín lọ́rùn, wọ́n nígbàgbọ́ pé ohun táwọn ń ṣe kò sí láburú ń bẹ̀, wọ́n nígbàgbọ́ pé ohun táwọn ń ṣe gangan ó ní ìdùnnú yín, nítorí pé mo ti ráwọn tó pè mí tán ní ẹ̀yin gan lẹ rán wọn. Irú eléyìí tán ló ṣẹlẹ̀ ní agbègbè kan ní Agége. Wọ́n ti sọ fún mi, wọ́n ní ẹnìkan tó jẹ́ chairman ní Agége gangan òun ló lọ sọ pé àwọn ọmọ yẹn wà ń bẹ̀ yẹn pé wọ́n ń ṣe nǹkan tó ń ṣe, wípé kan lọ mú wọn. Ṣé lọ́jọ́ iwájú irú ẹni tẹ́ ń sọ ẹ̀ nísìn wọ́n wá ní wọ́n ń ṣe nǹkan lẹ̀ Yorùbá òun náà wà àyọjú, yóò lóun fẹ́ contest, òun fẹ́ jẹ olórí, ẹ̀dẹ̀ máa retí pé kírú àwa báyìí ká dákẹ́, ká má sọ̀rọ̀, ká má wòran. Tá a bá bọ́ síta, tá a bá gba lójú àbí tá a bá fọn pọ̀nrípọ̀n gbá bàbá ńlá bàbá ẹ̀, ẹ wá sọ pé ọmọdé ń rí àgbà fín, ẹ sọ pé wọ́n ń rí àwọn olórí fín. Àmọ́ nísìn tí gbogbo wọn tí wọ́n ń ṣe ohun tí wọ́n ń ṣe, ẹ yẹ̀ wọ́n lọ́wọ́ wò, ẹ sọ fún wọn pé àìṣe bẹ́ẹ̀, ẹ sọ fún wọn pé káì eléyìí ò sí nínú ìwà alẹ̀ Yorùbá, nítorí tá a bá parọ́ fúnra wa ló kù. Lára ọ̀rọ̀ tí mo ti sọ síwájú, mo ní asọ̀rọ̀ iṣẹ́ kì í sọ̀rọ̀ dànù. Ọ̀pọ̀lọpọ̀ wa àìṣe wòlíì, àìṣàfà, àìṣàríran, Ọlọ́run kàn mọ̀ wò wá gẹ́gẹ́ bí ìlérí ẹ̀ wípé Yorùbá àsìkò yín ti tó. Ohun tó sì ṣèlérí nínú Acts 2:17 ó sì bẹ̀rẹ̀ sí pọ̀ sí wa lára, ó sì bẹ̀rẹ̀ sí fi sí wa lára wípé àwa ó ṣe kíni, ó sì ń rí bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé à ń sọ, à ń ṣe, ó lè má yí àwa gan dáadáa, ṣùgbọ́n Ọlọ́run wa mú wá, ó ń fi hàn yín pé àwọn ọmọ yìí ìsọkúsọ kọ́ ni wọ́n ń sọ o, ohun tí wọ́n ń sọ, ohun tí wọ́n ní àwọn rí àbò ohun tí wọ́n ń ṣe, èmi ni mo wà ń bẹ̀, ọwọ́ mi lẹ̀ ń rí. Ọlọ́run á dẹ̀ mú lérí ẹ̀ṣẹ̀, ó máa múṣẹ délẹ̀délẹ̀ tí ò ní yẹ̀ ni. Ibi tí oníkálukú bá wá fẹ́ tò sí ńbẹ̀ ló wá kù, àti ipa tí oníkálukú fẹ́ kó. Ṣé rí, either we like it or not, it's a done deal. Nobody can change it, nobody can stop it. Kò sẹ́ni tó lè change ẹ̀, kò sẹ́ni tó lè stop ẹ̀. Mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá láṣálẹ́ yìí. Ó pọn dandan àwa náà ó gbìyànjú ńgbà tọ́rọ̀ ti débi tó dé dúró èyí tó ti rí bó ṣe rí. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń sọ fún wa, á tún tún sọ. Ẹ má jẹ́ arìnrìn pé à ń rìn kiri lálẹ́, ẹ má jẹ́ a máa dárìn ní ẹyọ kọ̀ọ̀kan àbí méjì mọ́ tó bá ṣeé ṣe. Bí nǹkan bá tẹ̀ máa ṣẹlẹ̀, a ṣàníyàn tí ó lọ sọ fáwọn èèyàn pé tọ̀ nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí lágbájá o. Ọlọ́run ló mọ ẹni tó jẹ́ pé bóyá ó ń dá lọ tán ti gbé báyìí tá àti mọ̀. Ṣé àwọn pé téèyàn míì bá wà ń bẹ àbí táwọn èèyàn bá rí, òun ni wọ́n á rìpọ́ọ̀tì pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣé ohun tí mò ń sọ yé wa? Bó bá dẹ̀ ní àwa tá à ń ṣèpàdé àbí ibi tá a ti ń ṣèpàdé, ó ti dójú ẹ̀ nìyẹn.
ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání ẹ pera yín jọ bíríkótó ẹ rọra ṣèpàdé bẹ́ẹ̀ ṣe change ibi tẹ́ ti ń ṣe ohun tẹ́ ń ṣe tẹ́ wàá bòmí tẹ́ ti lọ́ọ́ máa ṣe láì jẹ́ kí àwọn ẹni láabi wọ̀nyí kí wọ́n mọ̀ ṣe mọ̀ pé nǹkan téèyàn bá ti ń ṣe tí wọ́n ti mọ̀ mọ̀yàn nígbà míì ìgbà tí mo kéré mo máa ń rá àwọn èèyàn kan ó lè rí wọn kán rìn ìgbà bíbá ẹ lọ ibẹ̀ yẹn ní ọ̀nà tó súnmọ́ bí tán lọ ju o tó dẹ̀ jẹ́ pé tán bá ń bọ̀ òun náà lọ̀nà tó yẹ kán gbà màá rí wọn wá lọ gba bòmíì tó dà pé ó gùn kò í yé mi gbogbo gbà yẹn màá ṣàmáwò pé àwọn eléyìí ṣe máa ń ṣe bí ayé rí báyìí ọ̀ǹtì ìgbà tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn náà wá ní ó yé àwọn ohun táwọn ń ṣe wọ́n wá ń ṣàlàyé àwọn nǹkan kan pé nígbà míì ó yẹ kéèyàn máa ṣe bẹ́ẹ̀ nítorí pé kí ni èèyàn tó ti ríyàn tán pátápátá tó mọ̀yàn dáadáa òun náà ló máa ń pààyàn lára kì í ṣe aráàta àwọn tó wá mú àwọn ọmọ yẹn níbi tí wọ́n náwọn ti ń ṣèpàdé tán náwọn jókòó sí wọn kì í ṣèèyàn tí ò mọ̀ wọ́n èèyàn tó mọ̀ wọ́n tó mọ bọ́n ṣe ń ṣe tó dẹ̀ mọ̀ pọ́n ṣe nǹkan tó ń ṣe yẹn ń bẹ̀ yẹn òun ló sọ fún wọn pé kán wá síbẹ̀ kán wá kó wọn ó ti ṣàlàyé gbogbo bó ṣe ń lọ àti bó ṣe jẹ́ ó ti sọ fún wọn òun lọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ wa máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà torí kò yẹ lómìn wípé tí àlejò bá ti dé tó bá ti ń fi sàárẹ̀ àfọ́jú tó fi ń han àwọn tó wà nílé ó ti lọ́wọ́ onílé nú ni bẹ́ẹ̀ ni kì í ṣe ọpọlọ ẹ̀ kì í ṣe knowledge ẹ̀ ló débẹ̀ èèyàn kan ti sọ fún ni wípé bàbá afọ́jú ni wọ́n sin síbẹ̀ yẹn tó bá ti débẹ̀ kó nawọ́ sí kó sọ fún wọn pé bàbá afọ́jú náà sin síbẹ̀ wọn ó ti lọ́wọ́ ara lé nú ni gbogbo ń tẹ́ rí tó ń ṣẹlẹ̀ yìí ó ti lọ́wọ́ àwọn èèyàn kan pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ tá à ń pè ní aṣáájú nílẹ̀ Yorùbá tá à ń pè ní olórí ó ti lọ́wọ́ wọn nù ni wọ́n dẹ̀ ń dún kùkù làjà wọ́n ń wá ọ̀nà bọ́n ṣe máa pa ẹnu àwọn ọ̀dọ́ bọ́n ṣe máa pa ẹnu àwọn tó láwọn ń fẹ́ ilẹ̀ olómìnira Yorùbá mọ́ oníṣẹ́ tí wọ́n ń ṣe òun láre tí wọ́n ń sá. ẹ wo ẹ̀yin àgbàlẹ̀ ní ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ pàápàá jùlọ gẹ́gẹ́ bí mo ṣe sọ mi nǹkan lè sọ àkókò tí màá jáde lọ́la ni àmọ́ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè mò ń bọ̀ ń ta lọ́la ohun tó yẹ kí n ṣe lénìí tí mo dáwọ́ ẹ̀ dúró àsọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́la. ṣé èdè Yorùbá àbí àṣà Yorùbá ni ò dáa ni tí a ṣe improve tí a ṣe progress kí ni róòlù tí àṣà Yorùbá ní láti ṣe pẹ̀lú science ǹjẹ́ àṣà àti ìṣe Yorùbá tiẹ̀ ti kópa nínú sáyẹ́ǹsì tẹ́ ẹ̀ mọ̀ tẹ́dẹ̀ ń lò ẹ̀yin náà lọ máa ṣe research ẹ̀ máa bira yín àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ tọ́ka yín sọ́nà bì kan ẹ̀ ń pé mo máa ń sọ fún wa èmi máa ń láì kí n máa wá ọgbọ́n àti ìmọ̀ káàkiri èmi ò dẹ̀ fi ṣe bóyá èèyàn kan bú mi lánàá àbí èèyàn kan ò bá wa ṣe Yorùbá nation ò bá wa ṣe ẹ lọ sórí ìtàn Yorùbá ẹ lọ wo ohun tí olùkọ́ àgbà olóyè Laji Abbas tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ fọ́nrán yẹn wà ń bẹ̀ àfáà kan bọ́ síta ó tàbùkù Yorùbá nation ó tàbùkù ọmọ Yorùbá ó ní èdè Yorùbá ò ṣeé ṣe nǹkan kan pé ṣé wọ́n lè fi ṣe science gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé olùkọ́ àgbà olóyè Laji Abbas ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn wọ́n jáde wọ́n fèsì fún àfáà yìí wọ́n dẹ̀ fún ní àwọn àpẹẹrẹ wọ́n ṣàlàyé àwọn nǹkan kan ìwọ tó bá mọ̀ gbogbo aláwọ̀n pé mùsùlùmí pọ́nbélé òun lolùkọ́ àgbà olóyè Laji Abbas lọ́pọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀ ta ni kíní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa lẹ́bùn yìí ó mọ̀ọ́mọ̀ ṣe fún wa ni àmọ́ nítorí pé kí àwọn tó fẹ́ tú wa jẹ tán fẹ́ yàn wá jẹ kán lè rí wa mú wọ́n mọ̀ọ́mọ̀ ṣe gbogbo tí wọ́n ṣe láti fi jújú àti dúdú bò wá lójú ẹnu ẹ̀ láwá wà ẹ̀ ó sì tó àkókò tí gbogbo wa ta ní láti pe àkíyèsí ara wa sí ohun tó ń fìyà jẹ wá nítorí chẹ́rí orin national anthem ilẹ̀ Yorùbá tá à ń kọ yẹn ọ̀pọ̀lọpọ̀ ò sì tí understand pé gbogbo ọ̀rọ̀ tó wà nú ẹ̀ pátápátá láì ṣẹ́kù ẹyọ kan revelation ni o gbogbo ẹ̀ ló máa wá sí ìmúṣẹ pátápátá
tí kankan ò ní dín bẹ́ẹ̀. Ẹ lọ máàkì ẹ̀ down, ẹ kọ síbì kan. Ẹ lọ máàkì ẹ̀ down. Gbogbo gbólóhùn tó wà nínú national anthem Yorùbá yẹn, ẹ lọ tú wò, ẹ gbọ́ dáadáa. Gbogbo ẹ̀ pátápátá ló máa wá sí ìmúṣẹ láti ṣẹ́kù ẹyọ kan. Àní gbogbo àgbáyé máa dìde sẹ́, wọ́n máa wárìrì, wọ́n máa kan sára sílẹ̀ Yorùbá. Nǹkan míì gan wà tí wọ́n ti ṣe tó yẹ kí ilẹ̀ Yorùbá ti máa gba ògo ẹ̀, ṣùgbọ́n àwọn míì ló ń gbà nítorí pé nígbà táwa gan tá a mọ̀ pé ọ̀dọ̀ wa náà ti mú àwa la ní. They learned it from us, they took it, they turned around, and then they brought it back. Everybody, the whole world embraced it, and the whole world is enjoying it. And they will still point and tell us pé mọ nǹkan kan, ní nǹkan kan, because we didn't even know that they took it from us. Ẹ lọ gbọ́ ohun tí olùkọ́ àgbà sọ. Màá sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́la. Èmi náà dẹ̀ tún fi àwọn nǹkan kan tí èmi náà tí mo ní máa fi kún. So ìwọ tí o bá fẹ́ prepare rẹ̀ lẹ̀, ẹ lọ wá fọ́nrán yẹn. Ó wà lórí website wọn. Kí tẹ̀ ní ẹ jẹ́ kí n wo title tí wọ́n fi gbé síbẹ̀ fún ẹni tó bá fẹ́ wò. Ìkànnì wọn Ìtàn Yorùbá ó wà lórí YouTube. Ẹ jẹ́ kí n wo title tí wọ́n fi gbé síbẹ̀ kí n lè sọ fún wa. Ẹ lọ wò, and then ẹ lọ gbọ́ àlàyé tí wọ́n ṣe. Ó ní mo ṣe ní ó ṣeé ṣe ara ohun tí ẹ ó wò ń bẹ̀ àti ara ohun tí ẹ ó gbọ́ lẹ́nu mi lọ́la tájọ sọ. Ó ṣeé ṣe lọ́jọ́ iwájú ó lè jẹ́ ara ohun tí yóò wúlò fún ọmọ Yorùbá lọ́jọ́ iwájú ni. Ó lè jẹ́ ara ohun tí ọmọ Yorùbá máa wá fi mú yangàn lọ́jọ́ iwájú ni. Ṣé ohun tí mo ń sọ yé wa? Mo ti rí. Tẹ́ bá débẹ̀ tẹ́ bá wà, ó ní wọ́n kọ sáyẹ́ǹsì Yorùbá, ó ní wọ́n pe àkọlé ẹ̀. Sáyẹ́ǹsì Yorùbá, ó ní wọ́n pe àkọlé ẹ̀. Wòlíì kan la rí yẹn, ó ń travel, òun wà nínú bulletproof vehicle. Àwọn ìṣọmọgbè tí wọ́n ń sọ àwọn wà nínú open truck, open vehicle. Nígbà tán ṣí náà gbọ́n bolẹ̀. Dó mo rí tí àwọn kan sọ pé wọ́n wá ń kí hallelujah, wọ́n ń sọ pé thank you Jesus, pé ṣé Jesus ló gbà á lẹ̀. Èmi ò ní sọ bẹ́ẹ̀. Èmi ò ní sọ bẹ́ẹ̀. But at the same time, ẹ jẹ́ abira one question. Wípé, is it the name of Jesus that saved him, or the fact that he was in that bulletproof vehicle? Owó àwọn èèyàn wo ló fi ra bulletproof vehicle yẹn? Nítorí pé mo gbọ́ pé ọmọbìnrin kékeré bí ọmọ 15 or 16 years kan tó jẹ́ bí maid wọn nulẹ̀, ó wà lára àwọn tíbọn bá tó kú nítorí pé òun ò sí nínú ọkọ̀ tí alàgbà yẹn kó family tiwọn sí. Bóyá irú ọmọ tá à ń sọ yìí ń sìn, bóyá ìyá ẹ̀ náà wà lára àwọn tó ń lọ ilé ìjọ yẹn, ó wà lára àwọn tó dá kọ́bọ̀kọ́bọ̀ wọn jọ tí wọ́n papọ̀ tí wọ́n padà fi ra private jet tí wọ́n ń ra bulletproof vehicle tí wọ́n ń kọ́lé tí wọ́n ń ṣe bulletproof window, bulletproof door. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Gbogbo ara nǹkan tá à ń sọ pé kò bójúmu ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́pàá tó ń dáàbò bòlú, wọ́n nílò àwọn nǹkan kan, ó yẹ kí wọ́n ní. Tá a bá gbọ́ pé wọ́n ń ju chíà lura wọn nílé ìgbìmọ̀ asòfin, wọ́n ń lura wọn nítorí pé wọ́n ń sọ pé wọ́n fẹ́ ra ọkọ̀ tí àwọn ọlọ́pàá ó máa fi ṣiṣẹ́. Wọ́n fẹ́ ṣe pé kí ọlọ́pàá méjì kán máa wà nínú ọkọ̀, kán máa wà ní àdúgbò káàkiri. Bóyá ọkọ̀ ọlọ́pàá méjì kó máa wà ládùúgbò kan, kán máa sọ ibi tó wọlé, ibi tó jáde. Tá a bá gbọ́ pé yẹn náà ń jà lé lórí, ó yẹ ká máa kan sára sí wọn, ká máa kí wọn ni pé àwọn eléyìí fẹ́ kó dáa fún wa, àwọn eléyìí fẹ́ dáàbò bò wá, wọ́n fẹ́ kìlú dáa. Ṣùgbọ́n à lè gbọ́ yẹn dáadáa. Ohun tẹ́ máa gbọ́ ò ní pé wọ́n ń jà nítorí owó oúnjẹ, wọ́n ń jà nítorí owó tí wọ́n máa gbà tán bá rìtáyà, wọ́n ń jà nítorí pé ilé mélòó lẹ máa fún mi ńgbà tí mi bá sí nínú ìjọba mọ́, wọ́n ń jà nítorí pé gbogbo ọkọ̀ bọ̀gìnì tá ná mílíọ̀nù lè ńgbà tí n bá sí nínú ìjọba mọ́, tí n bá ń lọ mò ń kó gbogbo ẹ lọ. Ẹ gbọ́dọ̀ já kọ sínú ìwé ká fọwọ́ sí. Àwọn tó ń jà lé lórí ni à ń jà lórí owó pé ó yá ẹbuye bílíọ̀nù tí ní mo fi ń ṣàlejò lọ́dọọdún, ẹbù wá fún mi. À ń jà lórí pé ìlú olówó àlówó, ẹ lọ yáwó wà, ó yá ẹ gbé Muritala Muhammed Airport, ẹ lọ fi yáwó, wọn bá mọ́ rí san mọ́.
ó yá ẹ lọ yáwó wá jàre bóyá tó bá yá gan tá a bá múra ibi tí áìdá ó jẹ́ fake ó jẹ́ ojúlówó ọ̀pọ̀ ọ̀ràn míyàn tá a máa ń tọ́ka sí pé nǹkan ńláńlá ńlẹ̀ Yorùbá tó bá yá gan wọn ò fi yáwó á padà mọ́ gbọ́ létà ìpètọ̀ China ló lọ́pọ̀ ọ̀ràn míyàn o àwọn China ló ní àbí bẹ́ẹ̀ kọ́ ibi tó ń bọ́rọ̀ wa lọ nìyẹn lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè á pàdé lọ́la pẹ̀lú àṣẹ Èdùmàrè ẹnìkankan nu wọ̀ nípẹ̀ẹ́dín bí mo ṣe wá ń lọ láṣálẹ̀ mo gbà ládùúrà fún gbogbo wa pé ojú òní kọ́ àtúnrí o oorun ayọ̀ òun ni gbogbo wa ó sùn á jí símọ̀lẹ̀ àlàyé láṣẹ Èdùmàrè àní tójú oorun dójú kú àní tójú àlàdé kòtò àní sáré pálọ̀ nu yàrá o bá ṣe wá ń wọlé lọ sùn láṣálẹ̀ yìí aburú òní kángun sọ̀dẹ̀ nìkankan nu wa ajínigbé wọn ní jí wa gbé o gbogbo ẹni tí ò mọ ibi tí a lọ wọn ní béèrè pé ìgbà wo la dé láṣẹ Èdùmàrè ẹrù tọmọ aráyé tí wọn fi pamọ́ sí wa lọ́wọ́ wọn ní béèrè ẹ̀ lọ́wọ́ wa láṣẹ Èdùmàrè àní tẹ́ńtìkà o a sì ní sùn tìkà Ọlọ́run ọba mi Èdùmàrè á ṣí gbogbo wa lójú inú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú iṣẹ́ àwọn àpọ́stélì lélẹ́yìí tí mo kọ tí gbogbo wa rí lójú fọ́nrán mi má bínú mo ti sọ fún yín pé àwọn kan sọ pé wòlíì ni mí èmi ò tí mọ̀ so mi tí mọṣẹ́ débẹ̀ iṣẹ́ àwọn àpọ́stélì orí kejì ẹsẹ̀ 17 gẹ́gẹ́ bó ṣe sọ wípé ẹ jẹ́ kí n kà fún wa ó ní Ọlọ́run sọ pé nígbà tí ó bá di àkókò ìkẹyìn òun ó tú ẹ̀mí òun jáde sórí gbogbo ènìyàn ìyẹn sí orí àwa ọmọ Yorùbá àwọn ọmọ yín àwa ọmọ yín nílẹ̀ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin yóò sọ àsọtẹ́lẹ̀ àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò rí ìran àwọn àgbà yín yóò sì láàlá àwọn bàbá Akíntóyè àwọn ìyá Onítìrí àwọn bàbá tó kù àtolóyè wọ́n láàlá wọ́n sọ fún wa àwa ọmọ yín gbogbo lọ́kùnrin lóbìnrin à ń ríran à ń sọ àsọtẹ́lẹ̀ bó tiẹ̀ jẹ́ pé kò yé ọ̀pọ̀lọpọ̀ wa ìlérí Olúwa ló ń wá sí ìmúṣẹ yóò sì ṣẹ délẹ̀ láṣẹ Èdùmàrè títí dìgbà tá a bá tún pàdé èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Mike Ọlá Ifágúgù mò ń dágbére pé ó dàbọ̀.